ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gá ńlá TV tó fohùn balẹ̀ sí ètò ilé wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gá ńlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Very Dark Lady Ọ̀gá ńlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé a kú bójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Ọ̀dẹ̀ ò dàbí èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín tó jẹ́ wípé kó lè dáa fún ìran wa, òun là ń bá kákàkiri, òun ló jẹ àwa lógún. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ àṣẹ̀dá ojú òní tì wá. Kí ló fà á tí ó fi jẹ́ pé irú àwọn nǹkan báyìí tiẹ̀ ó jẹ wá lógún? Torí wípé ọmọ ọkọ ni wá, a kì í ṣe ọmọ àlè. Kí ló fà á tí irú nǹkan báyìí tó fi jẹ wá lógún? Torí wípé awo wájú, awo ẹ̀yìn, awo ọ̀tún, awo òsì, a rí wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí fún àwọn ìran kan. Àwọn kan ló wá dìde bí èmi àti yín. Àwọn kan dìde ní àwọn ìlú kan, mélòó mélòó la fẹ́ kà? Ṣé ti Italy ni, ṣé Germany ni, ṣé nínú UK ni gangan? Tó jẹ́ wípé àwọn irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti ṣẹlẹ̀ sí wọn nínú ìtàn, nínú history wọn, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn igi kọ́, àǹjọ̀nú kọ́ ló wá dìde fún wọn. Àwọn èèyàn ara wọn, àwọn náà ló dìde fún àwọn ìran wọn. Òun náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ títí òní, wípé àwa kan a dìde fún nǹkan tó ń jẹ́ ìran wa. Ta ni àlejò wa lọ́jọ́ títí òní? Mo mọ̀ pé àlejò wa gan-an rí kinní tí mo ṣe ni torí pòfẹ́sọ̀ ni pòfẹ́sọ̀ wa pòfẹ́sọ̀ tí àwa nìkan tó náà fi ta wá lọ́rẹ láti USA. Àwọn tí ó wà lórí TikTok wọ́n máa mọ pòfẹ́sọ̀ wa, bàbá wa Ifadare. Bọ̀ máa gbé wọn wọlé nsìn, máa fẹ́ jẹ́ kán ṣe ìjúwe ara wọn. Wọ́n máa lè ṣe introduction fún wa láti lè jẹ́ wípé ká mọ díẹ̀ nínú bóyá ṣọmọ Yorùbá ni wọ́n ni o, ṣé Amẹ́ríkà ni wọ́n, ṣọmọ Bìtìkó ni wọ́n, ṣọmọ Yorùbá àtàtà ni wọ́n. Àwọn náà máa wá júwe ara wọn lóní ṣókí. Mo kí wa bí a ṣe ń wọlé lórí TikTok àti orí YouTube. Ẹ jẹ́ kí n gbé bàbá wa wọlé kán wá ṣe àkàwé ara wọn, bí ìjúwe ara wọn ni. Yeah, let's go. Now, bàbá wa, a kí yín o. A kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò bàbá wa Ifadare. Kí Elédùmarè kó jẹ́ ká rí yín pẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ṣé máa júwe ara yín fún wa lóní ṣókí kó tó di wípé a wọnú agbami ètò bàbá wa Ifadare? Bẹ́ẹ̀ ni, mo kí yín ìyá wa, mo kí yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbé mi wá sórí ètò yìí. Àmọ́ lóore, mo dẹ̀ kí àwọn tí wọ́n ń gbọ́ yín náà, àwọn tí ó wà nínú program yìí tí wọ́n ń gbọ́ yín. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe fún ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, àwọn Ọlọ́run Olódùmarè àtàwọn inú mọ̀lẹ̀ wọ́n máa san yín lẹ́san. So mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbé mi wá. Orúkọ tèmi ni Ifadare, ọmọ bíbí ìlú Ẹdẹ ní Ọ̀ṣun State ni bàbá tèmi ti wá. Àwọn mọ́mì mi wọ́n wá láti Ìbàdàn ní area Òkè Màpó nìbàdàn. So ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni èmi. Even though kíni ni mò ń gbé ní Amẹ́ríkà, mi ni mò ń gbé for now, ṣùgbọ́n a máa ń wálé náà ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan nítorí pé ilé ni àbọ̀ sinmi oko. So Amẹ́ríkà ni mò ń gbé nsìn. Èmi ni mo kọ̀wé The Mechanics of Ifa Divination System, tí mo sọ nípa relationship tó wà láàrin bí Ifá ṣe máa ń compute àti bí classical computer tó ń pè ní general purpose computer ṣe máa ń compute, àti pé bí quantum computer náà ṣe máa ń compute, àti àwọn nǹkan tí a lè lo Ifá divination system fún ní àwọn nǹkan ìgbàlódé
so èmi ni mo kọ the mechanics of Ifá divination system. So ní èní a máa sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tí ó wà tá a fi lè gbé ilẹ̀ wa ga àti àwọn oríṣiríṣi nǹkan míì tí àwọn ilé olóòtú tó bá àwọn ìbéèrè míì tó bá tún bí mi. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni bàbá wa. Àárín yín pẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ṣé mi ò tiẹ̀ wá mọ̀ wípé bàbá wa tiẹ̀ ti kọ àwọn òwe kan. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibo ni ìwé yẹn wà tí èèyàn bá fẹ́ láti tiẹ̀ sọ pé kóun ka ìwé yẹn wò? Sórí ibo la máa ti bá pàdé? Ó wà lórí Amazon. Orí Amazon. Okay, lórí Amazon. Ṣé máa tún bá wa dárúkọ òwe yẹn lẹ́ẹ̀kan sí? Orúkọ ẹ̀ náà ni The Mechanics of Ifá Divination System. So orúkọ ẹ̀ ni The Mechanics of Ifá Divination System. Okay, na ẹ ṣé gan ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa ṣe àṣeyọrí, a máa ṣe àṣeyè. Ojú òdẹ ní tiwa, àwa ní kú sọ́nà bí èéfín. Now, lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Kóòtù Òjíire, àwọn kan sọ wípé irọ́ ni, àwọn kan sọ wípé irọ́ kọ́, àwọn kan tiẹ̀ sọ wípé a fẹ́ fi dá ogun sílẹ̀ ni. Bàbá wa Ifádàrè, lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí náà ni. Torí màkànmàkàn ni wọ́n nílò oyè ń kàn, oyè burúkú ò ní kan àwa ọmọ Kóòtù Òjíire. Ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí TikTok, bàbá wa Ifádàrè náà, àwọn náà ń kí yín bẹ́ẹ̀ ṣe ń kí wọn. Èmi náà mò ń gba inú wọn sọ̀rọ̀ wípé àbọ̀rú àbọ̀yá wà ní kí ló ń porúkọ bíbí mẹ́ta. A wà lórí Instagram, a wà lórí YouTube, a wà lórí TikTok. Now, wípé màkànmàkàn lóye ń kàn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí tó kọ́kọ́ sọ ná kó tó di wípé a wọnú ètò lọ. Of January 2026, something happened that should make every Christian and non-Muslim in this country sit up and pay attention. So, the Nigerian Financial Reporting Council, FRC, revealed that they are integrating a full-blown Sharia banking system into the Nigerian Financial Reporting Framework called the NFRF. This means they are bringing in the full standard from the Accounting and Auditing Organization for Islamic Financial Institution, also known as AAOIFI. These are literally the global rulebook for Sharia compliant finance. They announced it at a massive stakeholder meeting in Abuja on 21st of January 2026 by Dr. Rabiu Olowo, the FRC boss. He made it crystal clear that the goal is to make Nigeria the leading hub for Islamic finance in Africa. The implementation starts as early as Q1 of 2026. They called it non-interest finance to keep you calm, but we all know this really means they are embedding Sharia principles deep into our national financial system. Now, why should you be scared if you are a Christian or just not a Muslim? Because this opens door for whitens that force Islamic religious rules into everyday matter, even for people who don't follow that faith. Let me explain to you the key pieces they are pushing in simple terms. Number one is the Zakat deduction. Zakat is one of the 5 pillars of Islam. It is a mandatory almsgiving, basically a religious tax of 2.5% of one's annual wealth that Muslims must pay to purify their money and help the poor according to Sharia law. Under these new standards, systems for calculating and reporting zakat could be built into official financial reporting and possibly even to the tax frameworks. That means more official charges. Bàbá mi Ifádàrè, ṣé ẹ̀ ń bá lọ tàbí kí n tó bá ti play délẹ̀ kí n tún play ẹ̀ again? But ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ? Bàbá Ifádàrè. Yeah, hello sir. Yeah, hello sir, ṣé ń gbọ́ mi sir? Ṣé network ni? Èmi ò gbọ́ yín o, tó bá jẹ́ pé ẹ̀ ń gbọ́ mi, mi ò gbọ́ yín. But mo kàn fẹ́ jẹ́ kí n mọ̀ wípé ṣé à ń communicate. Okay.
wọ́n ti jáde wọ́n máa wọlé padà nìyẹn. Now ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Islamic religious obligations to flow through the government-regulated system. For non-Muslims, it raises the questions like, will this create pressures or incentives that favors those who comply with Islamic giving rules over others? In a country divided by religion, this feels like another layer of favoritism creeping in. Number 2 is the sukuk bonds. These are Islamic bonds that are basically government or corporate debt instruments to avoid interest, which Islam calls riba and forbids. Hello, sir. Baba Ifadare, mo ní ṣé ẹ ń gbọ́. Mo ń gbọ́. Okay, nǹkan tí mò ń béèrè tẹ́lẹ̀ nìyẹn pé tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ jẹ́ kó play tán or bóyá ẹ fẹ́ jẹ́ kí n stop ẹ níbì kan bóyá kí n tuntun play ní ìgbà yẹn mo rí wípé network yẹn ò wá okay. Yeah, ẹ jẹ́ kó play tán. Ṣé ẹ ń gbọ́, sir? Mo ń gbọ́, ẹ jẹ́ kó play tán. Oh, okay, kó máa play lọ, okay. Instead of paying interest, they give returns based on profit sharing from real assets. Sounds nice and ethical, right? But when the government starts issuing sukuk widely under these new rules, it means public funds and national debt could be structured strictly according to the Sharia principles. Non-Muslims end up indirectly participating in or funding the system in one's religious law. Why our taxes help to build this Islamic finance hub, and who benefits the most? They are usually the investors from Muslim majority Gulf countries who pour in billions. Number 3 is the murabaha. This is where the bank buys assets like car or house and sells it to you at a markup price. No interest, no fees markup. It is marketed as fair, but critics see it as a workaround that functions like a conventional loan. The danger is, as this product becomes standardized nationwide through the NFRF, everyday banking for everyone, including Christians and non-Muslim, this could shift towards a Sharia-approved model. Banks might prioritize this product, making it harder to avoid if you are not comfortable with religious underpinnings. And don't forget the oversight risk, because our system is already full of holes. First is the FATF, which stands for Financial Action Task Force. Nigeria has been grey-listed before because our anti-money laundering rules are weak. Terror groups like Boko Haram and ISWAP exploit these gaps to move funds, expanding specialized Islamic finance channels through ironclad checks creates new blind spots. Formal Islamic banking requires complex, asset-backed deals that might look legit on paper but hide dirty money flows if oversight fails. And the second one is NFIU, which stands for Nigerian Financial Intelligence Unit. This is the agency that supports to track terror money, but we have seen how slow and selective they can be. When you layer in complex Sharia compliant products, monitoring becomes nightmare unless they get massive upgrades, which hasn't happened yet. This is not just about ethical banking or attracting investment. In a country where Christians have faced mass killing, churches are getting burnt, and what international reports called genocide-level violence, of which our government has been accused of looking the other way. Pushing this Sharia finance standard nationwide feels like the next quiet step in a bigger agenda. The Constitution says no state religion, but actions like this makes it feel like that Constitution is being ignored. If this doesn't wake you, ask yourself this question: why are they rushing to make Nigeria an Islamic finance hub while our people are dying in the name of religious conflict? Ọ̀rọ̀ lágbọ́ yẹn o, bàbá mi Ifadare, kí lẹ rí sọ sí fídíò tá a gbọ́ tán yìí lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà? Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá ṣe mọ̀ one Nigeria is a joke. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí àwọn tó wà lórí TikTok, wọ́n retí àti gbóhùn yẹn pé ṣé lóòótọ́ bàbá Fádérà tiwa ló ń sọ̀rọ̀ tàbí ẹlòmíì ò nífẹ̀ẹ́ lòmíì ṣe wọ́n, bàbá Fádérà tiwa náà ni, bẹ́ẹ̀ ni sà, ó yẹ bá wa gbóhùn sókè díẹ̀ sí sà. Ṣe rí mo ṣe sọ tẹ́lẹ̀, ṣe rí one Nigeria. Ẹ má bínú, tẹ́ bá ń gbọ́ wọn lórí TikTok, please ẹ bá mi type ẹ̀ síbẹ̀ so that màá lè fọkàn balẹ̀ wípé à ń communicate now. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Yeah, so one Nigeria is a joke. She get for to the extent of I maintain that one Nigeria, àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí ló máa ṣẹlẹ̀. Nítorí pé àwọn kan nínú one Nigeria yẹn wọ́n ní agenda, and agenda wọn ni láti Islamize gbogbo Nigeria. Wọ́n fẹ́ Islamize Nigeria kò ṣe pé nítorí pé wọ́n ní any spiritual commitment. Ipe Islam yẹn ó máa uplift àwọn èèyàn tí wọ́n bá ń rule over. Wọ́n máa ń lo Islam yẹn as a political tool ni láti gbalẹ̀ ẹ̀ láti promote agenda wọn. Kí dẹ̀ agenda yẹn ni fuller agenda. Gbogbo nǹkan tẹ́ ń rí yìí, àwọn Fúlàní àwọn ló ń promote ẹ̀ nínú wọn Nigeria. Ṣé get? Because nínú Nigerian constitution, yes, provision, the so-called constitution tó láwọn ní tí àwa regard as 1999 military decree tí wọ́n ń pè ní constitution. Provision wà fún Sharia nínú constitution yẹn. Ṣé get? So provision yẹn ni àwọn Fúlàní ni wọ́n ń bank on. Because argument wọn ni pé àwọn ti lose culture wọn àti tradition wọn to Islam. So now culture wọn àti tradition wọn sìn is Islam. So mi ò tẹ́ bá rántí 1999 Baba Ọbásanjọ́ kick against the establishment of Sharia ní 12 northern states because wọn ní nǹkan tó ń pè ní jurisprudence. Jurisprudence yẹn ó ní àwọn tó ń mọ̀ nípa law ni wọ́n máa fi interpret metes and bounds of law tí èèyàn bá fẹ́ establish, but wọn ní Sharia jurisprudence. Wọ́n wá lọ sí Maliki school ní Saudi Arabia láti lọ borrow that jurisprudence láti lè back up Sharia law tó ń fẹ́ establish. So eventually wọ́n rí establish. Ṣé get? So gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn ète Fúlàní tẹ̀kíyà náà pé gbogbo ẹ̀. Òun náà pè ní political Islam. Kò ní anything ṣe pẹ̀lú spirituality. Kò ní anything ṣe pẹ̀lú pé a fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa morally kan wà just. Nǹkan tó wà based on òun ni morality. Nǹkan tó wà based on òun ni bí èèyàn ṣe máa gba ilẹ̀ onílẹ̀, ilẹ̀ tí kò belong sí wọn. So àwọn gbogbo nǹkan tẹ̀ rí yẹn, àwọn ló ń ṣe gbogbo nǹkan yẹn láti fún wọn ní leverage because politics, right, àti economics àti religion wọ́n wà connected. So àwọn Fúlàní àwọn understand nǹkan yẹn. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n sọ gbogbo èmi ni pé zakat, sùkú, gbogbo nǹkan tó wà nínú Islamic. Yeah, wípé tẹ́ bá wá fowó sí báǹkì wọn ní yọ nǹkan kan lórí ẹ̀. So wọ́n ní gba interest. Ṣé rí ìgbà tí Islam ó ti dé ilẹ̀ Haúsá kí àwọn Fúlàní tó dé in the 1800s, right? Ara àwọn kan tó fi mú àwọn Haúsá mọ́lẹ̀ ni pé wọ́n ń sọ fún àwọn Haúsá pé àwọn máa introduce a pure form of Islam. So nísìnyí ní láti máa sanwó èlé, ìyẹn náà ń pè ní interest. Ṣẹ̀bẹ̀ tí n bá yáyàn ní owó ń sìn, nínú owó tí n bá yáyàn yẹn, ẹ gbọ́dọ̀ gba owó èlé lórí owó tí n bá yá yín, ìyẹn náà ń pè ní interest. Àwọn á máa nínú Islamic law kò sí owó èlé, kò sí interest. But owó yẹn wọ́n máa gbà á some other way. Ṣé get? Wọ́n máa extract owó yẹn from some other means and other ways táwọn èèyàn ní mọ̀. So nǹkan tí wọ́n fi máa attract àwọn èèyàn nìyẹn pé okay, tó bá lọ yáwó ní Islamic bank wọn ò ní gba interest lọ́wọ́ ẹ̀ and so on and so forth. But tẹ́ bá wò irọ́ náà ni gbogbo ẹ̀. Because kí ló kan religion nípa banking? Ṣé get? Nigeria bó ṣe sọ is a secular state, meaning that ó yẹ kí wọ́n separate religion àti state ni. But why tó yẹ pé ẹ̀yin wá mix the two together? Kò dẹ̀ síbi tó ti mix méjèèjì together nílé ayé tí nation yẹn or ìlú yẹn tó progress. So gbogbo nǹkan tó ń ṣe yìí again àwọn Fúlàní ni wọ́n ń ṣe. So nínú Nigerian constitution yẹn, ṣé get? Provision náà wà fún customary law. Customary law yẹn nílẹ̀ Yorùbá àwa náà ní customary law tiwa.
ṣẹ̀mẹ́ pé wọ́n ń sọ àwọn awuyewuye pé wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà náà wá sí ilẹ̀ Yorùbá nísìnyí. Àwọn Fúlàní náà ló ń ṣiṣẹ́ yẹn o, nítorí bẹ́ẹ̀ni most àwọn imam, àwọn àáfàá ńláńlá tó wà nílẹ̀ Yorùbá ọmọ Fúlàní ni wọ́n. Àwọn tí ò jẹ́ Fúlàní Mali náà ti wá, ṣe get. Ìtorí ẹ̀ wọ́n ní any allegiance sílẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá bá lè collapse, tó bá lè burn kó burn, ṣe get, wọ́n care, even though gbogbo nǹkan tí wọ́n jẹ́ lénìí ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí, but wọn care. ẹ jẹ́ ká gbọ́ interview tán ṣe fún bàbá yìí, bàbá wa Ifadare. Okay. Ẹ jẹ́ ká gbọ́ interview tán ṣe fún. Okay. Because you are a leading Islamic figure. Thank God. Why do you think Sharia is Let me ask you. Yes, sir. How does Sharia, if it is institutionalized, how does it affect you, a Christian? It affects me because of what I see happening in other parts of Nigeria. Are there not Christians in Kano, in Maiduguri? Sir, all over even though I'm the one asking the question, Yes. the question I'm putting to you is that what has been the fallout of the introduction of Sharia in the northern part of Nigeria? How does it affect you negatively? That's the question I have. How does it affect Christians in those places? Sir, Christians have been, discriminated against. They can't get down for churches. They are being killed. They are being taken to Sharia courts. Who is killed? Sir, The Constitution. the next item of religion. Sir, the next item after introduction of Sharia legal jurisprudence is to set up the Hizbah police that says you can't drink this, you can't go to parties, you can't do this. Intolerance for Really? Yes, you are very intolerant. With the evidence, There's no evidence available anywhere. from the north? There's no evidence anywhere. We are operating the same 1999 Constitution as amended. let me ask you pointedly, sir. Yes. Would you introduce Sharia if you become governor for your state? Well, if the people ask for it, let me tell you, even the Constitution says it should be established wherever it is demanded. So it's open. You may introduce It is Sharia. open because the Constitution allows it. I don't run away from battles. The Obafemi Awolowo that you and I are students of his ideology. Yes. Did he profess Let in me, any way? let me tell you, it was Obafemi Awolowo who introduced Pilgrims Welfare Board. Not even a Christian, No, that's not introducing Sharia. It is part of Sharia. It is part of Sharia. I mean, a lot of people oppose Sharia, people like you, out of intolerance. No, that is the truth. That's not correct, sir. Let me tell you, if there is Sharia in any community, no Christian can be forced to go in on that Sharia. Because the Constitution is supreme. We have courts, we have legislature, we have lawyers. Ṣé gbọ́ bàbá wa Ifadare, a dẹ̀ rí ẹni tán lọ gbé ní Àbújá, ọmọ Ìgbò tán lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ ní Àbújá, tán ní láti ṣẹ̀ríà kóòtù làwọn ti wá. Mi mọ̀ bóyá ẹ rí fídíò yẹn tó ń lọgun wípé ẹ gba òun o, òun ti ríre, Christian lòun o, kí lòun ṣe pẹ̀lú ṣẹ̀ríà, níbi tí àwọn kan máa ti dúró wípé ńṣe là ń dúró láti tako ẹ̀sìn. Bàbá wa Ifadare bá wa gbóhùn sókè sà. ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ tán yìí. Màá lọ gbé fídíò yẹn wá o, National TV náà ti sọ ìtàn, Àjàsẹ́rà ló sọ, kódà gan ó ń káwọn tán sọ̀rọ̀ lára pé oh my God, ibo ni ọ̀rọ̀ ìlú yìí, ibo ló fẹ́ já sí. Kí ló kan Christian níbi tí àwọn ẹlòmíín ti ń wo wípé ẹ̀yin gangan lè fẹ́ dógun sílẹ̀, ó ti wà lẹ́yìn ìkùnlé everybody. Now, ẹ gbóhùn sókè, ẹ jẹ́ lọ wá fídíò yẹn wá sá. Arákùnrin tó sọ̀rọ̀ tán sìn, ó dà pé Ṣítù ní orúkọ bàbá yẹn. Ó ní former Minister of Communication, I think London Buhari, if I'm not mistaken. Ṣe ríro àwọn bàbá báyẹn, àwọn sorry to say, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n dẹ̀ ti ń dàgbà. Irú àwa báyìí ni à ní gbà fún irú àwọn yẹn. Ṣé ẹ mọ̀ pé bàbá yẹn ń sọ pé ṣẹ̀ríà pé tó máa introduce àwọn Muslims gan ló máa apply sí, kò ní apply sí Christian. Irọ́ ni ó ń pa o. Ṣé rí ìgbà tí wọ́n kọ́ gbé ṣẹ̀ríà wá sí Northern Nigeria, àwọn 12 northern states wọ́n kọ́ introduce ẹ̀ sí. Nǹkan tó wọ́n kọ́ argument wọn ni pé àwọn máa civil cases ló máa apply sí, bóyá divorce,
àwọn small claims bóyá ilẹ̀ land dispute and stuff like that nísìnyí wọ́n ti extend it to criminal cases tó dẹ̀ kó rí bẹ́ẹ̀ ṣe get so bọ́n ṣe máa ń ṣe nìyẹn wọ́n máa kọ́ sọ pé òkè o láti lè gain ground wọ́n máa fún ní excuse pé kò lè àwọn Christian lè wà affected Kano Christian wà Kano o àwọn northern states wọ́n ní ṣẹ̀ríà yẹn àwọn Christians wà ń bẹ̀ o but tí Christian bá lọ tó máa ń ṣe àwẹ̀ wọn tí Christian bá lọ mu bíà wọ́n máa arrest ẹ̀ ní o ṣe get ṣẹ́ni kò ti apply sí Christians so tequila náà máa ń lò sẹ́ because ẹ̀sìn wọn yẹn orí irọ́ it's based on lies and deception so ẹ̀sìn yẹn ò lè grow tí wọn àwọn àfáà Yorùbá máa parọ́ kiri ṣe get so nǹkan tó wà fún nìyẹn so bí mo ṣe ń sọ lọ lẹ́ǹkan provision wà fún Yorùbá customary law nínú Nigerian constitution bí provision ṣe wà fún sharia so àwa ní nílẹ̀ Yorùbá àwa la ní láti capitalize lórí nǹkan tó ti wà nínú constitution tí wọ́n sọ pé táwọn ní Nàìjíríà yẹn which is that àwa náà a ní láti àwọn customary court wa ti wà already unfortunately lénìí most of àwọn customary court ilẹ̀ Yorùbá àwọn Muslim àwọn àfáà àwọn náà ló ń di judge níbẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nítorí customary court là ń sọ ṣẹ́bẹ̀ customary court yẹn àwọn oníṣẹ̀ṣe àwọn àràbà àwọn ìjòyè ní ààfin ọba tó jẹ́ traditionalist àwọn ló yẹ kó jẹ́ judge ní customary court ilẹ̀ Yorùbá so bó ṣe yẹ kó rí nìyẹn so a ní láti revive Yorùbá customary legal system tiwa tí àwa ní because àwọn customary courts yẹn wà already káwọn òyìnbó tó dé káwọn Mohammedans tó dé láti ní customary legal system wa a dẹ̀ ní customary law wa a dẹ̀ láwọn customary courts wa so now nǹkan tá a kàn ní láti ṣe ń sìn ni pé ká revive ẹ̀ ká develop customary jurisprudence wa tá a máa fi interpret àwọn cases tá a bá ń judge níbẹ̀ ṣe get so nǹkan tá a need for now nìyẹn but máa jẹ́ kẹ́ play nǹkan tó fẹ́ play ẹ̀ dẹ̀ máa tún wá sọ lórí ẹ̀ máa tún expand lórí okay tó bá jẹ́ bẹ́ẹ̀ ni á jẹ́ wípé Christian máa ní tiẹ̀ àwa oníṣẹ̀ṣe máa ní tiwa àwa ọmọ Yorùbá tàtà ní tiwa àwọn mùsùlùmí náà á ní tiwọn tó máa jẹ́ wípé ṣẹ̀dẹ̀rọ wípé bọ̀ á dúpẹ́ gbòòsà tó pọ̀ fún gbogbo àwa tí a wà ní orí movement yìí gbòòsà wa bẹ̀rẹ̀ láti orí olówó Èkó ọba lọmọ ẹ bá mi táìpù orúkọ yẹn síbẹ̀ yìí tẹ́ wà lórí TikTok Àkànbí Ọlọ́ba ancestors last wife Mulika just ọ̀pọ̀lọpọ̀ ètò láyé Ọmọ TV Ìwà Lẹ́sìn èmi gan wa jẹjẹ ti máa kára mi mọ́ Queen of Atala Dr. Zabi yes. Okay. Ẹni sùúrù mo fẹ́ play video kan sí tí mo fi tọrọ gbòòzà yẹn tó fi wá tó fi jẹ́ wípé à ń láti máa wọ́n ní yiniyini ká lè rí mi sí àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ifadare torí àwọn gangan ní Elédùmarè tún jẹ́ wípé à ń wo àwòkọ́ṣe wípé nǹkan tá à ń gbọ́ lẹ́nu wọn nǹkan tó ń pọ̀ sílẹ̀ fún àwọn ọmọ Yorùbá torí ẹ̀ bá pé dáadáa níṣẹ́ ló yẹ kó mú báírò àti pépà tó bá gbọ́rọ̀ lẹ́nu wọn ni bẹ́ẹ̀ ni nǹkan tí ìmáàmù wa olórí ẹbí bámbà tó sọ lórí nǹkan tó ń sọ yìí ẹ jẹ́ ká sáré play fídíò yẹn mo máa tiẹ̀ release ẹ̀ sórí TikTok lálẹ́ yìí ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn kan ọmọ kóòtù òjíire no be play rárá àwa fi àkókò wa sílẹ̀ tá a fi ń sọ ọ̀rọ̀ ilẹ̀ wa nígbà pé a ti jẹ gbèsè láti gbà ta ní generation kan gbèsè yẹn láwa san padà yìí òun yẹn ló fi jẹ́ pé ó ń ká wa lára ní gbogbo ìgbà
táwọn ẹlòmíì dẹ̀ ń sọ wípé àwọn sponsor wọn ni àwọn kan náà ń ṣe kinní kan tó dẹ̀ jẹ́ wípé ìmísí láti ọ̀dọ̀ Elédùmarè òun ló ń sponsor wa jáde wípé ẹ̀yin yìí ẹ lọ pẹ̀lú àwọn ìran tó máa kó ìran yín kúrò nínú oko ẹrú. Now ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí ms bàbá ó dàbí pé èdè tàbánù ló sọ nǹkan yìí, ẹ jẹ́ ká gbọ́. wípé Islam ó wá láti wá ba ayé wa jẹ́ nílẹ̀ Yorùbá ni. Islam gbogbo bí wọ́n bá ti gbé wọ̀ wọ́n fẹ́ lọ jẹ wọ́n run bẹ́ẹ̀ ni. Gbogbo wa la mọ̀ wípé ó ní orúkọ kan tí àwọn Haúsá ti máa ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di pé Usman Dan Fodio ó gbé Islam wọbẹ̀ pẹ̀lú jihad ó lọ jẹ wọ́n run. Tẹ́ bá dé ilẹ̀ Haúsá báyìí àwọn orúkọ wo lẹ máa bá àwọn bíi Musa, Ahmed, Ibrahim, Umar, Amina, Aisha, Zainab lè máa jẹ́. Wọ́n ti bà ayé wọn jẹ́. Wọ́n ti fi Islam bà àṣà àti ìṣe wọn jẹ́. Nílẹ̀ Yorùbá à ń jẹ́ bí Adéwálé, Adékúnlé, Ọláyẹmí, Ọláyínká. Àmọ́ kété tí Islam tí wọ́n gbé ẹ̀sìn wá sí ilẹ̀ Yorùbá wọ́n bẹ̀rẹ̀ sí pa kádàrá wa dà díẹ̀díẹ̀. Wọ́n fún wa ní àwọn orúkọ bíi Muhammad, Ahmed, Latif, Ibrahim, Toyib. Gbogbo àwọn orúkọ yìí kò kí ń ṣe orúkọ wa. Wọ́n ń gbìyànjú láti pa kádàrá wa dà. Wọ́n ń gbìyànjú láti wọ̀ wá ní aṣọ Lárúbáwá ká bá máa ríra wa ní ìrì Lárúbáwá. Kán wá máa pìtàn fún wa wípé ilẹ̀ Lárúbáwá ni a ti wá kó lè bá a rọrùn fún àwọn Lárúbáwá láti wá gba ilẹ̀ wa. Àwọn Fúlàní wọ́n kọ́kọ́ fẹ́ fi orúkọ sóra wọn pọ̀ mọ́ wa kí wọ́n lè bá a kó wa lẹ́rú, kí wọ́n lè bá a gba gbogbo agbára lọ́wọ́ wa, gbogbo ipò ọba, ipò gómìnà, House of Rep, Councillor, wọ́n á lè wọbẹ̀ torí pé tí a bá ti jọ ń jẹ́ orúkọ yìí a ò ní mọ ọmọ ọba sọmọ ẹrú. Ẹ̀yin ọmọ Oòduà ẹ lọ yí gbogbo orúkọ yín, gbogbo orúkọ Lárúbáwá tí wọ́n ti fún wa ẹ lọ yí padà. Kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Ìsìláàmù, orúkọ Lárúbáwá ni. Àwọn Lárúbáwá ò jẹ́ orúkọ Yorùbá. Wọ́n fẹ́ kó wa lẹ́rú, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Nǹkan tí wọ́n ṣe fún wọn ní Sudan tó fi sọ fún wọn pé wọ́n ti dọmọ Lárúbáwá, tí wọ́n ṣe fún wọn ní Somalia tó ní wọ́n ti dọmọ Lárúbáwá. Nǹkan yìí náà ni wọ́n fẹ́ ṣe fún wa. Àwọn Lárúbáwá lè bá gbalẹ̀ wa torí tí ilẹ̀ yín bá ti di ilẹ̀ Mùsùlùmí, ilẹ̀ yín ti di ilẹ̀ Lárúbáwá nìyẹn. Ẹ jẹ́ ká sọ ìtumọ̀, ẹ jẹ́ ká dárúkọ àwọn orúkọ díẹ̀ ká dẹ̀ sọ ìtumọ̀ wọn. Kẹ́ wá wo àwọn orúkọ yìí pẹ̀lú orúkọ abínibí ìtọ̀dọ̀ tiwa. Ẹ̀yin ọmọ Oòduà ẹ jí ẹ má sùn. Muideen olùyè ẹ̀sìn, ẹni tí ẹ̀sìn yé. Sodiq ọ̀rẹ́. Toyib alright, wọ́n sọ pé ó ti tó, it's enough, it's alright, ó ti tó, òun ló ń jẹ́ Toyib. Nurudeen ìmọ́lẹ̀ ẹ̀sìn. Idris kò kí ń ṣèdè Lárúbáwá bọ̀ ìtumọ̀ Idris ni ẹni tó ń ṣe ayan ògbùfọ̀, interpreter. Wasiu nǹkan tó fẹ́. Razak olùpèsè, tó bá jẹ́ Abdulrazak á jẹ́ ẹrú olùpèsè. Latif aláàánú. Abdullatif ẹrú aláàánú. Ridwan ìyọ́nú. Biliamin nǹkan tí a mọ, ẹni tí a bá mọ òun ló ń jẹ́ Biliamin, bóyá ṣìgìdì ni òtẹ́ ẹni tí bá ti fọwọ́ mọ Biliamin. Balikis ìbànújẹ́. Aliya ẹni tó ga. Amida ẹni tó ń yin Allah. Teslima ìtẹrí nǹkan ba, tẹ́ bá sọ pé bóyá ṣin ẹ fẹ́ kẹ́ ṣe yẹn tẹríba. Teslima ìtumọ̀ ẹ̀ nìyẹn. Muinat olùrànilọ́wọ́ bíi ọmọ ọ̀dọ̀, olùrànilọ́wọ́. Sherifat abiyi. Kafilat nǹkan tí a fi rọ́pò nǹkan, tẹ́ bá swap nǹkan, Kafilat nìyẹn. Suliya igi kan ló ń jẹ́ Suliya. Mariam tẹ́ bá lọ wo Mariam mi kò ń ṣèdí Lárúbáwá, tẹ́ bá wò náà online ẹ rí bóyá bíi bitter ìkorò. Rukayat gíga. Zainab igi. Sumaya orúkọ kékeré. Sumaya orúkọ kékeré. Aziza alágbára. Ẹ̀yin náà wo ìtumọ̀ àwọn orúkọ burúkú tí wọ́n fún wa yìí. Ajá. Ó ga o. Yeah. I think she has something to offer us.
ok bàbá mi Ifadare ẹ jẹ́ ká hold on ó dàbí pé wọ́n ní ká gbọ́rọ̀ lẹ́nu ẹnu màmá tàbí kí lorúkọ wọn náà ok mi ò ti kẹ́ sọ̀rọ̀. Unmute your mic. So ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí bàbá wa. Ṣé mo kọ́ tá à ń ṣe ń dìbà? Ẹ sọ̀rọ̀ nípa ìgbé Yorùbá ilẹ̀ Yorùbá sókè. À ń sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà. Àǹfààní tí ṣẹ̀ríà máa jẹ́ fún wa tá a bá gba ṣẹ̀ríà láàyè. Àǹfààní tó lè jẹ́ fún wa, àwọn oore tó wà nínú ẹ̀. Mo ìyẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ náà. Mo fẹ́ sọ nǹkan lórí nǹkan tí wọ́n sọ. Máwọn ṣe máa ń pè àti ní Sharia panels ní Southwest for a long time. Mo máa ń yan tó jẹ́. Ẹjọ́ ẹ má bínú ẹjọ́ ẹ bá mi hold on. Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Ifadare mi báyìí pé ṣé ń gbọ́ nǹkan tẹ́yin sọ. Bàbá Ifadare ṣé ń gbọ́ nǹkan tí sísá wa yìí ń sọ látòrí TikTok. Ṣé ń gbọ́ wọn sà? Mo gbọ́. Okay. Wọ́n láwọn ń gbọ́ yẹn tó bàbá gbóhùn sókè díẹ̀ sí mà. Ẹ ṣe. Àti ní Sharia panels ní ilẹ̀ Yorùbá for a long time. Like mo láwọn èèyàn tó jẹ́ pé what differs to Sharia panels. Okay. And Sharia panels wọ́n sọ yìí kò ní ṣe criminal civil law ni. By civil law which means Sharia yẹn kò ní agbára tó ní kò ní ju wípé wọ́n fẹ́yàn wípé maybe marriage àti inheritance yẹn nìkan náà ni àti maybe Mùsùlùmí. And two, ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tó jẹ́ pé secular state ni. By secular mo mean ni pé àwọn Christian wà ń bẹ̀. Ó máa ṣòro ó máa yọ máa ní láti wà really stupid kó sọ pé ìjọ mo fẹ́ gbé Christian lọ sí civil court fún kíni. And many wọ́n dẹ̀ mention customary court pé àwọn Muslim ni wọ́n gbà. Èmi ṣe law ní Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ pé ní court àwọn Christian pọ̀ ń bẹ̀. Customary court àwọn èèyàn tó dá sílẹ̀ àwọn òyìnbó ní Christian dẹ̀ ni wọ́n. Àìmọye òyìnbó Christian tó yẹ kó wáyé di customary court rẹ̀. So they get bikini. So Sharia court wọ́n sọ nípa criminal Sharia court civil that means nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin Mùsùlùmí méjì maybe for example now mo marry mo ṣe nìkan mo wá fẹ́ divorce ọkọ mi rather than pé kí n lọ sí maybe customary mo lè lọ sí customary mo lè lọ sí normal like high court under matrimonial process àwọn Mùsùlùmí tó ń ṣe court marriage náà wà mo lè ṣe yẹn mo lè decide pé Sharia ni mo fẹ́. So ojú láti ìyànnà àwọn méjì síra wọn náà. The other time náà ms baba mention orúkọ ṣé mo fẹ́ bèrè ṣé anybody ti lọ check me in àwọn orúkọ yìí online for example orúkọ yìí àti wọ́n sọ pé kí ni kan. no ẹ ní sùúrù ẹ má bínú. mo rò pé bóyá ká yanjú ẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ni mo rò pé bóyá ká yanjú ẹ̀ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ni. Bùkọ́yà means James. Wọ́n jáwé lára jẹ́jẹ́ kan nílẹ̀ tó wípé issue kan láyé ìgbà kan ó bá àwọn Mùsùlùmí máa ń ṣe nǹkan. Well, me kò ṣe pé nǹkan tẹ́ pé mi náà support it. But prior to that, tí anybody tó bá wà honest and truthful, ó Google persecution of early Yoruba Muslims. Ìyẹn nìkan ní kẹ́ni yẹn Google persecution of early Yoruba Muslims nílẹ̀ Yorùbá. Tó yẹ pé àwọn èèyàn ló kí òun níta láyé ìgbà kan. Nígbà táwọn gbogbo wípé oníṣẹ̀ṣe pé ó parẹ́. Anybody tó bá mọ history dáadáa máa mọ̀ pé ìgbà táwọn òyìnbó gbé gangan ní ìṣẹ̀ṣe parẹ́ completely. Therefore, we were not completely, but we were reduced. Anybody that actually follow history, so they were truthful, they were honest. Kò kí n ṣe nítorí Islam. Nítorí like ìgbà táwọn òyìnbó gbé gangan ní kíní yẹn ṣe gan. So àwọn gbogbo pé à ń ṣe kíní kan yẹn. One thing tí ẹ pé ó máa stand ní pé like anybody they choose láti ṣe ìṣẹ̀ṣe, that's their choice. Between me, she choose láti jẹ́ Muslim. We all have freedom of choice. Maybe the best man. Àwọn ìpàtà bá ń propagate pé everybody padà lọ sí kíní. Nobody say you should padà, but please correct yourself, madam. Nobody propagate make anybody padà sílé. Ẹ má yà kúrò lórí nǹkan tá a gbé wá, we are talking about Sharia. So ẹ jọ̀ọ́. What's about Sharia? I mean, to make points, make a Sharia. Ẹ bá ti make point yín, then mú ti gbà yín ká fún yín reply yín. Ẹ bá ti jẹ́ ẹ ti fẹ́ máa lọ síbi tá a fẹ́ mú nìyẹn. No, take propagate ó wà mo. Madam, ẹ ní sùúrù, ẹ ti sọ tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká fún yín léṣe. Ẹ kọ sí comment section nígbà tí mọ́mì wa Queen tí wọ́n play fídíò tí ms ṣe nípa àwọn countries àwọn bíi Algeria, Libya, Morocco, Egypt, Somalia, Sudan and all those northern parts of Africa tí wọ́n ti fi Islam gbà lélẹ̀ tí wọ́n ti eradicate because we all know
The purpose, what is Islam? Islam will create to eradicate your culture and tradition. Our neighbor to we see what the Usman Danfodio used Islam to do in that land. In the name of Islam. He hide under Islam. Not that he even hide. Because everything he carried out is everything. Nígbà yẹn ni gbogbo àwọn nǹkan tó ṣe láti fi gba àwọn ilẹ̀ onílẹ̀ àwọn ilẹ̀ Jew tó pa so many Jews. So the same thing náà ni Usman Danfodio carried out ní northern part of Nigeria. So just example. Now you said irọ́ ni you wrote it there pé irọ́ ni pé these are all lies. Number one, let's just keep the question. Ayé Yorùbá woman ma. Ṣé Yorùbá ni? Madam Meme. Yeah, 100%. What part of Yoruba are you, ma? Does it matter? Yeah, it is. You came to our platform. Of course it is. I am from Ekiti. Queen is from Abeokuta. Madam Mulika is from Oshun. So then if you are not hiding anything, there is no big deal. So tell us where you are from. Pardon? Tell if you are not Ricky, if you are not Ricky, you can more delay. Okay, Oriki. Yeah, I definitely fún wọn kán lè mọ̀. Hold on. Oríkì ni èmi ọmọ Bari lọ́lá. Oríkì ìlú mi lálákọ̀ọ́kọ́, èmi ọmọ Ògbómọjúgù, Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgù níbi tí wọ́n ti ń jẹ kàkán tó tún mú kan yẹn gan lé. Èmi ọmọ Afògbójà bí èṣù. Èmi ọmọ Àrẹ̀sà àjèjì ará Àrẹ̀sà. Fèrèsépo ní bára Àrẹ̀sà nínú wọlé òbúpo níyá ọmọdé lára. Àjèjì ará Àrẹ̀sà dúdú lẹ́gbọ̀n pupa làbúrò ẹ̀jẹ̀ ń dá dúró ń bẹ̀ wọn. Ẹ ṣe ìyá mi, èmi lọmọ ló sọ ọmọ ló tà á oyè rẹ olùdùdù pẹ̀kọ́ ìyàwó mi gèmi kó yọ ọmọ bò pẹ̀lẹ́pẹ̀ sọ̀bẹ̀ ọmọ ọwọ́ ọmọ ẹ̀kọ́ ọmọ òkè ta ọmọ oríire dájọ́ máa jìwájíwà lẹ̀kẹ̀. Èmi lọ máa borí oko tí lọ máa bá ní oko tàbàlú. So there is nothing if you are genuine ọmọ kóòtù tó ju kóòtù òtì yín tí ì ṣe pé because we know where it dilute the blood or I can't blame yourself. Tí ojú ilé ò bá tiẹ̀ tí ò bá jẹ́ wípé ẹ ti wà diluted because àmọ́ gbogbo àwọn tó bá ti wá sókè many of us àwa Yorùbá wọ́n ti dilute wa pẹ̀lú Fulani blood. So if you have nothing to hide, if you are part of us, you should be proud of where you come from. Tell us where you come from. Tell us your oriki. Are you truly part of us? I bet you are diluted. Let us know. Okay, there is no big deal there. Thank you. Bàbá wa Ifadare, ṣé ń gbọ́ nǹkan tí àwọn jọmọ́ yín tó ń sọ? Mo ń gbọ́. Okay. Tí wọ́n ké tó realize pé kò ń ṣaláwòye náà fi kọ́ bàbá mi bọ́ sí bookstore ó lọ ra aláwòye orí ilẹ̀ Yorùbá ilẹ̀ Ìbàdàn gbogbo kíní aláwòye gbogbo àwọn kíní kan tí ń bá lọjà ọmọ mi fi orí èso àwọn so wípé ọ̀rọ̀ àṣà wípé wọ́n dilute nǹkan kan yẹn wọn ò dilute. Kí lágbolé yín bàbá mi mo lè trace. Kí ni agbolé yín ẹ ṣàmà lágbolé ẹ máa sọ agbolé nígbàdàn. Ojú mi sọ̀rọ̀ kí ni kí ló sì máa fi sọ agbo. Okay, that is the. Olórun jàtijàti irọ́ ló ń pa tẹ̀kíà ni wọ́n ń ṣe o. Mama Queen. Yeah. Am I disturb? No. If you are part of. No. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi máa fẹ́ jẹ́ kí bàbá Ifadare kàn dáhùn sí ìbéèrè tí wọ́n béèrè wípé Islam tó wá kò possible ó jẹ́lẹ̀ kẹta kí Sharia kó dájọ́ fún Christian. Kí kọ́kọ́ gbé ẹ̀rí ẹ̀ wá ná tó ṣẹlẹ̀ ní live lọ́sàn-án 2025 maybe November or December tí gbogbo ayé gbé tí sísá yẹn tán bá ṣì wà ń bẹ̀ kán gbọ́ sí etí ara wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ play yẹn kí bàbá wa Ifadare kán sọ̀rọ̀ díẹ̀ sí kó tó di wípé mi ò rí ẹni sùúrù ẹ jẹ́ ká sáré play lẹ̀. Capital Territory Abuja. A Christian property owner in a viral video alleged that the Sharia Court of Appeal seized and auctioned his shop to recover a tenant's unpaid debt despite his possession of title deeds and the tenant's goods remaining inside.
The incident, which occurred on Tuesday, has sparked widespread debate about jurisdictional overreach. Well, let's take a look before we come back for a discussion. I was in my shop 3 months ago. Some people just carry motor gun. Said they are for Sharia court of appeal Gudu. That they are cheap litigation. And she did this has auctioned my shop. I told them that I don't have any case with them. Why should they auction my shop? I built this shop in 2012 for our rent. Their phone shop in number. I rent one to somebody. They said the person in the shop, you saw it then credit. I told the person owner, why can't you provide his goods? That the goods in that shop. They know nothing about the goods. They say what they know is they want to take that shop. I tell the business should come to the court and tell the people I'm the owner of the shop. I go there. Even though I'm a Christian, I tell them why should a Christian go to Sharia court? They say I must stop if I'm the owner, that they will leave me my shop and take all the documents to them. Even when I reach there, they even see the document, say they will do investigation. All I see today, they just come here, carry paper come, say that I auction the shop, that they are doing handover because I'm a Christian, because I'm Igbo, they collect my shop, Sharia court. Even if they will follow the law, as a Christian, what I have to do with Sharia court? Don't help me, don't help me, don't help me, Nigeria help me, my love finish, my love finish, my love finish, I do that nothing. So sad. You know, some legal experts have argued that this represents a clear overreach of Sharia court jurisdiction, as the property owner is a Christian, and the matter involves a commercial tenancy dispute rather than Islamic personal law. The 1999 Constitution explicitly restricts Sharia courts to matters of Islamic personal law where all parties are Muslim and have consented to the court's jurisdiction. We're yet to receive an official response from judicial authorities on this matter. Ayo. So this is a note of warning. This incident is a red flag. I say this because, OG, you have already explained the constitutional provision for Sharia Appellate Court in Abuja. I'm sure a number of people did not even know that Sharia Court Appellate Court operates in the FCT, the Federal Capital Territory, that is supposed to be a mixed hub of people from different from different states, different ethnicities, different religious persuasions to live together in the Federal Capital Territory. To now see, as you already mentioned, the overreach of the Sharia court. The first instance is that I believe that it's high time for us as a nation to revisit this Sharia court provision. Because if we're saying that Nigeria is a secular state as stipulated in the Constitution, why do we have a court that is Islamic in its foundation, in the way it dispenses justice? And then when you talk about judicial or jurisdiction overreach, we see that it's a personal matter. So Sharia court, appellate court, is meant to deal with issues around marriage and family, estate and succession, capacity, mutual consent. So matters, civil matters like that. And like you said, emphasis on all parties must be Muslim. When they begin to now interfere in matters that have to do with Christians and Muslims, then we have a problem. But that's what happens in life. Once you give an inch, you will take a mile. And that's why I'm saying that we need to revisit this. As long as the Christians can... bàbá wa Ifadare ẹ bá wa gbóhùn sókè mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí TikTok ẹ ṣé gan ni àtẹ̀tẹ̀ wa lórí YouTube, Instagram. Mo kí gbogbo wa wípé ẹ jẹ́ ká sọ wípé no to Sharia, no to Sharia. Ibì kan náà ti ń bẹ̀rẹ̀ ẹ gbọ́ ẹni tó Abuja ló tún ti ṣẹlẹ̀ o, Abuja ló ti ṣẹlẹ̀. Bàbá wa Ifadare ẹ bá wa gbóhùn sókè ẹ jẹ́ kí máa wá fàbọ̀ sí ọ̀dọ̀ àwọn ìyá mi lórí TikTok. Mo ń gbọ́ yín sà. Yes, so bí ó ṣe rí náà nìyẹn ṣe rí actually ká tó máa lọ ẹ jẹ́ ká kọ́kọ́ bóyá ká kọ́kọ́ parí presentation yẹn dẹ̀ ẹ tó bá ní question àwọn tó bá fẹ́ béèrè àti tó bá ní question and answer wọ́n á lè comment ṣe get so kó má jẹ́ pé ká máa ní interruption. ẹ jọ̀ọ́ ẹ má bínú bàbá wa Ifadare ẹ bá mi túbẹ̀ yẹn sọ wọ́n ní kí n gbé aláǹtọ̀ mo fẹ́ sọ nǹkan tí mo sọ ni pé bóyá ká kọ́ parí presentation yẹn náà then tá bá parí right so ẹ tó bá ní ìbéèrè wọ́n lè béèrè so that kò ní jẹ́ bí irú màmá tó ń gbé wá sílẹ̀ nǹkan yẹn ó kàn wá disrupt everything ni pẹ̀lú rọ́ọ̀tì wọ́n kàn pa kiri. Okay ẹ tẹ̀síwájú sà ẹ tẹ̀síwájú. So màá kọ́ response sí màmá yẹn dẹ̀ màá response sí nǹkan tí bàbá wa MS bàbá tí wọ́n sọ ṣe rí ìyá yẹn ó sọ pé civil cases nìkan ni wọ́n máa judge tó máa establish Sharia
law nílẹ̀ Yorùbá irọ́ ni wọ́n pa bẹ́ẹ̀ ṣe ẹ ti debunk irọ́ yẹn nísìn pẹ̀lú nǹkan tẹ́ gbé jáde ní Àbújá yẹn ṣe rí pé Christian ni wọ́n apply law yẹn fún kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ but tó má ti establish gbogbo irọ́ tó ń pa yẹn ó máa cover everybody ni ṣe get and number 2 kò ṣe civil cases nìkan ló máa wà applicable sí ó tún máa applicable sí criminal cases tẹ́ bá lọ ẹ lè lọ online kẹ́ lọ wò ní àwọn sanfara gbogbo bẹ̀ yẹn but ṣe rí criminal yẹn dẹ̀ ní even the civil one àwọn poor people nìkan ló máa apply fún the rich amongst them àwọn politicians àwọn ọmọ aristocrats wọn bẹ gbogbo law yẹn ò applicable sí wọn ṣe get gbogbo àwọn politicians tó ń jí owó tí wọ́n rape àwọn ọmọ kékeré àwọn pedophiles gbogbo law yẹn ò apply sí wọn o that sharia law ò apply sí wọn o but tó bá ti jẹ́ èèyàn kan tó lọ jí bread àbóyá kó lọ jí cell phone wá ní kàn gé lọ́wọ́ kàn gé lẹ́sẹ̀ ṣe get so sharia law àwa ò fẹ́ nílẹ̀ Yorùbá àwọn ẹranko inú igbó ló ń lo sharia law ṣe get so tọ́n bá fi lè gbà tọ́n apply for civil cases wọ́n máa apply for criminal cases náà táyè bá ti gbà wọ́n tọ́n bá apply sáwọn Muslims wọ́n máa apply sí àwọn Christians náà àti oníṣẹ̀ṣe táyè bá ti gbà wọ́n ṣe get so bí wọ́n ṣe rí nìyẹn irọ́ ni tẹ̀kíyà ló máa ń lò irọ́ ni wọ́n máa ń pa religion personal issue ni ṣe get báwo ni Nigeria tẹ́ ń sọ yìí this one Nigeria is a secular state so but ẹ fẹ́ máa impose nǹkan tó yẹ pé personal issue lórí state ìwọ tó bá fẹ́ practice religion kò sẹ́ni tó ní kó má jẹ́ Muslim àbí nǹkan tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe but on a when it comes to kó fẹ́ gbé nínú nation yẹn àwọn nation yẹn ní law tiẹ̀ fúnra ara ẹ̀ ó ní civil law tiẹ̀ ó ní criminal ó ní gbogbo ẹ̀ so why tẹ́ fẹ́ wá impose nǹkan tó wà personal táwọn èèyàn practice on their religion ẹ wá fẹ́ impose ẹ̀ lé gbogbo àwọn èèyàn lórí ṣẹ́gẹ̀ kò dẹ́ ṣe gbogbo èèyàn ní Muslim nílẹ̀ Yorùbá even tí gbogbo èèyàn bá jẹ́ Muslim yẹn òun mí kẹ́ lọ gbé ṣẹlẹ̀ because àti ìdí bọ́ ṣe ń practice ẹ̀ ní north ibi tẹ́ ẹ kọ́kọ́ gbé wá pé àwọn tálákà lè máa apply ẹ̀ sí so ẹ máa ń discriminate pẹ̀lú sharia law yín ni kò dé yẹ kí law rí báyẹn so màmá yẹn tún sọ wọ́n tún parọ́ kan pé àwọn Europeans àwọn ló establish customary law àti customary court nílẹ̀ Yorùbá irọ́ ni o customary law ó ti wà nílẹ̀ Yorùbá kí àwọn Arab kí àwọn Fúlàní àtàwọn Europeans tó dé sílẹ̀ Yorùbá customary court dẹ̀ wà nǹkan táwọn òyìnbó kàn ṣe ni pé ìgbà tí wọ́n dé tí àwọn introduce British customary law tó ń pè ní common law tí wọ́n introduce ẹ̀ sílẹ̀ wa wọ́n wá jẹ́ kí law tiwa yẹn kó wà subordinate to the British common law nǹkan tí wọ́n ṣe nìyẹn the same way tó jẹ́ pé ó dàbí kíyàn máa sọ pé àwọn òyìnbó ló introduce kingship bá ṣe ń fìyàn jọba bá ṣe ní crown nílẹ̀ Yorùbá irọ́ o àwọn British ni wọ́n bastardize ẹ̀ wọ́n jẹ́ kí ó wà subordinate to àwọn politicians nǹkan tí wọ́n ṣe nìyẹn the same way tó jẹ́ kí customary law wa àti legal àti court system wa kó wà subordinate to the British legal system so nǹkan tí wọ́n ṣe nìyẹn and then the last irọ́ tí màmá yẹn tó pa ni pé wọ́n ní àwọn Europeans àwọn ló ṣe when it comes to erasure tá a rí nínú ìṣẹ̀ṣe pé bí ìṣẹ̀ṣe bí gbà yẹn tó yẹ pé àwọn èèyàn kì í practice ẹ̀ mọ́ wípé àwọn ló go against ìṣẹ̀ṣe irọ́ ni àwọn Muslims àwọn Muhammedans wọ́n ti kọ́ kí òyìnbó tó dé làwọn Muhammedans ti dé sí the northern part of ilẹ̀ Yorùbá gbogbo ìgbà táwọn àwọn Fúlàní tó ń bá Fọ̀njá jà ní gbogbo axis Ìlọrin àwọn òyìnbó ò tí ì dé ńgbà yẹn o gbogbo ìgbà yẹn náà dẹ̀ ti ń gbógun ti àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ti ń weaken ìṣẹ̀ṣe so àwọn olóṣùkáyè àwọn Muhammedans gangan kóyìnbó tó dé àwọn ló ti kọ́kọ́ gbé ogun ka ìṣẹ̀ṣe àwọn òyìnbó ìgbà táwọn dé àwọn kò tún introduce Christianity tiwọn ni ṣẹgẹt so àwọn Muslims ló ọkọ àwọn ló bastardize ló fẹ́ try láti bastardize ìtàn ilẹ̀ Yorùbá àwọn ló ń lọ ń sọ pé Yorùbá ó wá láti Mecca Odùduwà láti Mecca ṣẹ̀mí káwọn ló create kò ṣe òyìnbó ló create o àwọn Muslims ló create story yẹn pàápàá Sultan Bello
ìtàn pè ní ọmọ Osman Fodio òun ló kọ ìwé yẹn tí àwọn ará Ọ̀yọ́ tí wọ́n wá embellish story yẹn tí wọ́n sọ pé Odùduwà wá láti Mẹ́kà o. So now speaking on nǹkan tí bàbá wa MS Bàbá kí ìfẹ́ àti ọlá àwọn Olódùmarè kó máa bá wọn ṣe get nǹkan táwọn ń sọ essentially nǹkan tó ń sọ ní nǹkan tí àwọn olóyìnbó nǹkan méjì ní táwọn olóyìnbó ń pè ní ethnocide and epistemicide. Ethnocide yẹn ni pé tẹ́ bá ti gba àwọn ẹ̀sìn yìí àwọn ẹlẹ́sìn tẹ́ bá ti gbà wọ́n láàyè gbogbo nǹkan tó ń jẹ́ ìjẹ́ ọmọ Yorùbá yín wọ́n máa gbà lọ́wọ́ yín ni nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Wọ́n máa gba èdè yín lọ́wọ́ yín, wọ́n máa gba orúkọ yín lọ́wọ́ yín, àwọn orúkọ tó beautiful names tó jẹ́ orúkọ Yorùbá bí Adékúnlé, Adéwálé, Oyèbísí, Oyèlẹ́kàn, Oyèkàn, Tẹ́niọlá, gbogbo àwọn orúkọ Yorùbá tó ní meaning tó lóríkì gbogbo yẹn náà máa gbà lọ́wọ́ yín. Wọ́n máa fún yín lórúkọ ẹrú. So ìyẹn náà ń pè ní ethnocide. Wọ́n ń pa yín sílé ayé nìyẹn. Wọ́n máa destroy history yín. Wọ́n máa sọ pé àwọn ancestors wọn jà anything. Gbogbo nǹkan náà máa fi destroy ethnicity yín pé ẹ̀jà mọ́ nǹkan kan wípé àwọn ní kẹ́ máa follow. Now wọ́n máa ń create nǹkan tó tún pè ní epistemicide yẹn ni pé death of knowledge. Ẹ máa rí pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n máa ní Allah tí wọ́n worship ó pé òun náà ni Ọlọ́run Olódùmarè tiwa. Allah tó dẹ̀ ń sọ yìí kò ṣe Ọlọ́run Olódùmarè tilẹ̀ Yorùbá. Ta ni Ọlọ́run? Ọ̀run nílẹ̀ Yorùbá ó mean the source kò mean heaven. Source ni ọ̀run. So Olúwa ọ̀run, Olú ọ̀run title ni. Ta ni Olú ọ̀run yẹn? Ta ni Olúwa ọ̀run yẹn? Òun ni Olódùmarè. So orúkọ ẹ̀ gangan lolódùmarè but title ẹ̀ ní Ọlọ́run. So tẹ́ bá ní Allahu ṣẹ́gẹ́ ọ̀ Allah ni Ọlọ́run kò lè jẹ́ Ọlọ́run nítorí pé ọ̀run tiwa kò kí ń ṣe heaven or a special place. Ọ̀run ni pé source èèyàn ni ọ̀run èèyàn. So ìyá èèyàn àti bàbá èèyàn ọ̀run èèyàn náà ni. But olú ọ̀run yẹn gangan òun wá ní Ọlọ́run Olódùmarè. Ṣẹ́gẹ́ àwọn olú ayé náà wà. Àwọn olú ayé dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Olúbàdàn olú ayé ni. Olú of Warri olú ayé ni. Olú of Ìwó olú ayé ni. So àwọn olú ayé pọ̀ bó olú ọ̀run kan. Àgbọ̀yìn mọ́ o. Bóyá wọ́n receive call. Àgbọ̀yìn mọ́ bàbá wa tí ẹ̀yin bá ń gbọ́ wa. Àgbọ̀yìn bóyá kẹ́ jáde kẹ́ tún wọlé padà. Bóyá kẹ́ jáde kẹ́ wọ̀. Okay. Ìyá mi ṣé mo lè sáré sọ̀rọ̀ mà? Yá ẹgbọ́n sókè. Okay, ẹgbọ́n sókè. Okay, ẹ sáré gbọ́n sókè mama private. Yeah. Okay ma, mo ṣe ẹ̀làbọ́rú, mo ṣe ẹ̀làbọ́yẹ, mo ṣe ẹ̀làbọ́ṣẹ́, mo kí gbogbo lé o. Mo kí ìyá mi àǹtí Múlíká, ìyá mi àǹtí ancestors tí mo ṣe máa ń pè yín. Mo kí bàbá wa Ọ̀ma TV àti Scofield, bàbá project St. Project. Mo kí bàbá mi àti gbogbo àwọn èèyàn tó wà ní comment section. So mo kí ìyá mi Queen Ọbàtálá sallallahu alaihi wasallam. Adapa mama fi sallallahu alaihi wasallam. Sorry, cause you don't say now, but mama first and foremost, Lady Mimi, she's a fool in the aspect of Ugbe. Ọmọ Ìbàdàn ni, you're not proud of yourself. Ọmọ Ìbàdàn ni èmi. Bàbá wa Ifadare àgbọ̀yìn rárá o. Tẹ́yin bá ń gbọ́ mi bóyá kẹ́ jáde kẹ́ wọlé padà sà. Àgbọ̀yìn sà. Àwọn tó ń bá wa lójú jẹ́ nìyẹn. Àgbọ̀yìn bàbá Ifadare. Kí ló fẹ́ tèkẹ́ láti sọ? Wọ́n kàn béèrè question yà saying kíníkan. Òun fọ́ọ̀mù pé wọ́n fi English tọ́ ẹ. Tọ́ bá fi English tọ́ ẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Ẹ bá wa share, ẹ bá wa like ẹ. Orí TikTok ilẹ̀ ń gbọ́ bọ́n ṣe ń dá sí yẹn. Ẹ jẹ́ kí a máa gbọ́ lọ. Ní my mother side, agboolé Ọ̀rànyàn ni mí. So I don't know why so difficult for it. And I'm actually not even blaming her. Ṣé mo pé wọ́n ti brainwash ẹ? Thank you, sir. Thank you. Wọ́n fún wa ní gift lórí TikTok ni. Thank you, sir. Why are you making it difficult? Okay, dájú bàbá wa ti wọlé padà. A lot of things tó yẹ kó tiẹ̀ lẹ́yìn tó yẹ kó
Okay, ṣé ń gbọ́ mi báyìí sà? Mo ń gbọ́ yín o. Tó bá jẹ́ Nàìjíríà níṣẹ́ la wọ́n ní nẹ́tíwọ̀kì Nàìjíríà ni o. Nǹkan tá a máa ń parọ́ mọ́ ni àṣọ ń ṣẹlẹ̀ fún ẹ̀yìn ti Donald Trump náà. Okay now. Ẹ sáré gbọ́ nǹkan tí sísà wa yìí sọ ìgbà tí ẹ̀sìn bínú sáré gbóhùn sókè lórí TikTok. Okay. Okay sir. Because you're not proud of your family. Òun claim pé wọ́n fi aláwìyé fi tọ́ ẹ̀ ta ni wọ́n fi aláwìyé ṣó o fẹ́ máa sọ wípé kò sẹ́ni tí wọ́n fi aláwìyé tọ́ ni you want to be claiming ní pé English ni ẹ́ because I don't know ó kàn feel like pé ọ̀rọ̀ yẹn mo kàn rí pé nonsense. Planet calm down. Calm down àti. No, because ọmọ Ìbàdàn ni mí. She's not proud of that. She's not proud of that place. Why tí ó ṣe sọ wípé òun ò lè sọ agboolé òun was there. Tabati ẹgbà wípé okay bóyá o mọ oríkì ilé yín fine we all know pé àwọn oríkì yẹn ìgbà mi èèyàn lè má mọ̀ but why is it now difficult for you to tell us your agboolé ṣó fẹ́ wá ẹ lọ síbẹ̀ ni. Wọ́n lè fi jẹ́ mọ́ pé sísítà mi nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé àwọn agboolé mi wà wọ́n máa ń fi agboolé trace àwọn ẹlòmíì tán bá ti sọ agboolé wọn àwọn ẹlòmíì máa ti wọ́n lè máa mọ̀ wípé specific tó sọ pé agboolé báyìí ni bọ́ ó máa mọ irú agboolé tó jẹ́ ó lè jẹ́ nǹkan tó ń ṣe ni ó dẹ̀ lè jẹ́ pé bóyá kò tiẹ̀ wá mọ orí tiẹ̀ rárá. Irọ́ ni pé agboolé wọn ṣe gbọ́ sí. Now bàbá wa ti padà sí bí báyìí o ẹ jẹ́ ká sáré jẹ́ kán land náà ẹ ṣé gan ni sísà mi kí ọlá àti ìkẹ́ Elédùmarè kó máa bá gbogbo wa pátápátá sallallahu alaihi wasallam fún gbogbo wa náà bàbá wa Ifadare. Okay. Títí orúkọ tó sọ. Àgbọ̀yìn mọ́. Ẹ jẹ́ ká gbọ́ bàbá wa Ifadare ẹ jẹ́ kí ṣàbọ̀ pé nẹ́tíwọ̀kì yẹn ló gbé wọn lọ. Tí wọ́n sọ wípé orúkọ Muslim ṣebí Ajarat lórúkọ mi ṣebí till date àmọ́ nǹkan tó parí Ajarat nínú Quran. Àmọ́ nǹkan tó parí orúkọ yẹn àmọ́ history story. Ó lè ní ìgbẹ́ nítumọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ìyá mi. Ṣé understand sister mi náà? Àmọ́ nǹkan tó parí kinní yẹn till date mo ṣe ń wá nǹkan tó parí orúkọ mi nínú. Ẹ ní sùúrù sister mi ẹ ní sùúrù ẹ má jẹ́ àṣekínní ẹ jẹ́ ká kí àfa kò ń gùnkè a fẹ́ gbọ́ kí ló ẹ̀ǹdì ọ̀rọ̀ ajára aṣájára ni ẹjọ́ àfa tó bá mọ̀ túmọ̀ ẹ̀ kàn send request kàn dẹ̀ gbé proof máa bọ̀. Òkúta the Blackstone. Ẹ ní sùúrù ẹ jẹ́ kí bàbá wa ẹ jẹ́ kí wọ́n gbóhùn sókè ń bí mo ń bọ̀ ẹ jẹ́ ká ẹ ní sùúrù ẹ jẹ́ ká hold on lórí TikTok. Now bàbá wa Ifadare. Bàbá wa too cool ẹ bá mi hold on ẹ ṣe gan ni ẹ bá wa mute lórí TikTok ẹ bá wa mute ẹ ṣe gan ni. Ìyá òkúta gidi now bàbá Ifadare ẹ gbóhùn sókè àwa ọmọ yín náà ni là ń bá yín gbà ní ìgbà ìlérí TikTok. So mo jẹ́ ń sọ lọ lẹ́ǹkan àwọn pípù yẹn nǹkan bí bàbá ms bàbá bó ṣe ń sọ nǹkan méjì ni wọ́n máa ń ṣe ethnocide àti epistemicide. Ethnocide yẹn táwọn olóyìnbó tí wọ́n ń pè tí orúkọ táwọn olóyìnbó ń pè ní ẹni pé gbogbo ìmọ̀ tó jẹ mọ́ ìmọ̀ ilẹ̀ tí yín wọ́n máa pa fún yín ni wọ́n máa gba orúkọ yín lọ́wọ́ yín wọ́n máa gba culture yín lọ́wọ́ yín àwọn ancestors ni wọ́n máa gbà history yín wọ́n máa change ẹ̀ gbogbo nǹkan tíyàn fi ń jẹ́ ọmọ Yorùbá ìjẹ́ ọmọ Yorùbá yín gbogbo ẹ̀ náà máa gbà lọ́wọ́ yín tó bá dẹ̀ ti gbà yẹn ìyẹn náà ń pè ní ethnocide. Epistemicide yẹn ni mò ń sọ lẹ́ǹkan kí call tó wọlé fún mi tó disrupt connection yẹn ó ní pé nǹkan tó ṣẹlẹ̀ ni ó ní pé wọ́n máa sọ fún yín pé àwọn concept wọn àtàwọn orúkọ wọn tó wà nínú ìwé tiwọn ṣẹgẹt wọ́n máa ní Sátánì ó ní èṣù ṣẹ̀mẹ́ pé àwa nílẹ̀ Yorùbá èṣù ò kì í ṣe Sátánì èṣù bàbá ti wá ní èṣù harmonizer ni èṣù ló máa ń dè pẹ̀lú justice èṣù ọlọ́pàá ni fún àwọn irúnmọlẹ̀ yòókù
èṣù òun ni ọ̀rẹ́ tímọ́tímọ́ bàbá wa Ọ̀rúnmìlà ṣe get àwọn máa wá sọ pé èṣù yẹn o àti sátánì tí ó jẹ́ pé fictional character tó jẹ́ pé abstraction ni wọ́n máa ní the same thing ni wọ́n ìyẹn náà ń pè ní epistemicide death of knowledge tilẹ̀ Yorùbá àwọn tó máa wá ní aláwù tiwọn wípé òun ni Ọlọ́run Olódùmarè tiwa wọ́n dẹ̀ yàtọ̀ gédégédé nítorí pé Ọlọ́run Olódùmarè tiwa àwọn irúnmọlẹ̀ òun ni àwọn òjíṣẹ́ Ọlọ́run Olódùmarè Muhammad ni òjíṣẹ́ aláwù tiyín Ọlọ́run Olódùmarè tiwa òun ni source òun ni olú ọ̀run èèyàn òun ni source èèyàn ẹ̀nà Ọlọ́run Olódùmarè ní olú ibẹ̀ Ọlọ́run Olódùmarè kan ló dẹ̀ wà kò dẹ̀ ní anything ṣe pẹ̀lú aláwù so nǹkan tó máa ń ṣe ni pé wọ́n fẹ́ kidnap Ọlọ́run Olódùmarè from us ṣẹ̀mẹ́ pé knowledge yẹn ilẹ̀ Yorùbá ló ti ṣẹ̀ wá wọ́n wá fẹ́ kidnap ẹ̀ from wọ́n máa sọ fáwa pé àwa ò mọ Ọlọ́run Olódùmarè o nǹkan tó yẹ pé nu odù fá ló wà àwọn wa máa sọ pé Ọlọ́run Olódùmarè ti wà wọ́n máa kidnap ẹ̀ from us wọ́n máa appropriate ẹ̀ wọ́n máa ní òun wà ní aláwọ̀ tàwọn nítorí ìdí èyí àwa ò wá mọ Ọlọ́run Olódùmarè ẹ woru mental gymnastics nǹkan tó máa ń ṣe nìyẹn ṣe get so àwa ni à ní gbà fún wọn ṣe láwọn Haúsá ń sìn àwọn Haúsá bàbá wa ms bàbá wọn mention Haúsá wọn ti ń wake up mo ka Haúsá lé àwọn Haúsá organization wọn ti ní organization tó ń takò àwọn Fúlàní wọ́n ní báwo ló ṣe jẹ́ tó pé Fúlàní wọn ò ní any sense of kinship àti crown wọn ò ní any architecture wọn ò ní culture wọn ò ní art wọn ò ní any corpus wọn ò dẹ̀ ní spirituality báwo ni irú àwọn èèyàn ṣe wá sílé àwọn tó yẹ pé àwọn ní Haúsá architecture wà káwọn Fúlàní tó délẹ̀ wọn Haúsá culture wà káwọn Fúlàní tó délẹ̀ wọn Haúsá kingship ó wà àwọn náà máa ń dé adé káwọn Fúlàní tó dọ́dọ̀ wọn Haúsá spirituality and culture wà kí wọ́n tó dé wọ́n dẹ̀ collapse gbogbo kìíní ẹ̀yẹn náà ń pè ní ethnocide and epistemicide gbogbo ìmọ̀ ilẹ̀ Haúsá káwọn Fúlàní tó dé ni wọ́n fi ẹ̀sìn òṣùkáyì ẹ̀sìn Islam yìí náà fi gbà lọ́wọ́ wọn ṣẹ́gẹ́t nǹkan tó máa ń fi ẹ̀sìn yẹn ṣe nìyẹn àwọn èèyàn tó yẹ pé glorious people Haúsá one of the most spoken languages ní Africa òun ni Hausa language wọ́n ní architecture wọ́n ní culture wọ́n ní corpus tiwọn káwọn Fúlàní tó di gbogbo ẹ̀ náà àwọn Fúlàní dẹ̀ destroy ṣe get Clapperton èyí tó ń pè ní Scottish explorer àgbà tí àwọn British wọ́n sẹ̀ǹdẹ̀ wá tó lọ sílẹ̀ Haúsá ohun ìgbà tó kọ́ débẹ̀ àwọn Fúlàní ẹ̀ṣẹ̀ ń take over ilẹ̀ Haúsá díẹ̀díẹ̀ ni ó wá padà lọ sí England 20 years later wá padà wá ó nígbà tó ń dé 20 years later ó ní damage sí àwọn Fúlàní tí wọ́n ti ṣe nílẹ̀ Haúsá ó náà ti destroy gbogbo ilẹ̀ Haúsá pé ó wà desolate of vegetation pé majority àwọn Haúsá population wọ́n ti sọ wọ́n di ẹrú ó ní 22 forms of barracship èyí tó ń pè ní almajiri system ó ní àwọn Fúlàní wọ́n ti reduce àwọn ọmọ Haúsá wọ́n ti reduce wọn to almajiri 22 different forms ni wọ́n ti sọ wọ́n di ṣé nǹkan tó yí kíní Clapperton tó ń sọ tó rí nígbà yẹn ní 1800 ṣé kò ṣe kó ń ṣẹlẹ̀ lọ díẹ̀díẹ̀ ilẹ̀ Yorùbá ẹ tó wá sọ pé fẹ́ gbé ṣẹ̀ríà wá kí ni ṣẹ̀ríà tẹ gbé wá kí lẹ tó ẹ gbé lọ sí north kí lẹ fi ṣe ju pé ẹ fi ń cause death devastation and destruction lọ ṣe get so àwọn pípù yìí àti àwọn àtẹ̀sí wọn àti nǹkan tó ń gbé wá ó máa pa ilẹ̀ Yorùbá lára ni ṣe get kò wọn ní any benefit whatsoever àwọn ni o ẹ̀sìn tó gbé dání yẹn kò ní any benefit fún àwọn gangan kò sí benefit fún wọn how much mọ̀ yìí pé benefit sílẹ̀ Yorùbá ṣe get because báwo lèèyàn tí ò ní culture tí wọn ní art tí wọn ní architecture tí wọn ní any sense of kinship tó yẹ pé òṣùkà náà ń gbé lórí báwo lè ṣe wá sọ pé ẹ fẹ́ wá sílẹ̀ Yorùbá ẹ fẹ́ kọ́ wa ní any form of morality mo lẹ́yìn ti gbà wá ṣe get àwa ló yẹ if anything àwa ló yẹ ká sọ fún pé bí wọ́n ṣe ń jọba ní Yorùbá architecture ní Yorùbá corpus ní àwa ní Ifá ẹ sọ pé ìjọ wo lẹ́yìn lọ sí museum tẹ lọ sí any museum nílé ayé tí ẹ rí Fúlàní section even gan ìjọ wo lẹ́yìn lọ sí museum nílé ayé tẹ rí Arab section
ara yìí pé section Arab ni but ẹ bá lọ sí museum ẹ máa rí Egyptian section ẹ máa rí Ifẹ̀ Ọ̀yọ́ àti Benin tó máa ti kó Egyptian Ifẹ̀ Ọ̀yọ́ Benin kúrò ní museum around the world kí lẹ tún fẹ́ lọ wò ní museum mọ́. Àwa dẹ̀ sọ fún wọn pé in style structure robustness and poetic sublimity kò sí nǹkan tí dúdú nílé ayé tí wọ́n create tí ó surpass Ifá àti Ifá divination system. So àwa ní corpus wa ẹ̀yin wá fẹ́ lọ gbéwèé kan ìwé tó jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ kọ́ ìwé tẹ̀ ń pè ní Quran tó jẹ́ pé Quran tó ń sọ yìí kò sí àwọn Arab gangan bá àwọn master wọn ló kọ́ o àwọn Arab kan ló kọ Quran o ṣẹ́gẹ̀t wọ́n translate Bible Torah àti Novum Testamentum tó ń pè ní New Testament wọ́n translate ẹ̀ sí Arabic òun ni wọ́n ń pè ní Quran ó dàbí wọ́n ṣe translate English Bible tí Àjàyí Crowther tó translate English Bible to Yorùbá kó wá máa sọ pé ìyẹn ló du Ifá ṣẹ̀mọ́ pé ìyẹn ṣe du Ifá translation ni the same thing ni bí àwọn Romans àwọn Jew tí wọ́n help wọn láti ní House of Wisdom ní Baghdad tí wọ́n bá wọn translate Bible from Greek to Arabic wọ́n dẹ̀ wá fi story Muhammad kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ kún òun náà pè ní Quran so Quran kò kí ń ṣe a separate text àwọn Arab kọ̀wé kankan wọ́n kàn translate ìwé tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní o ṣe get so the same ìwé yẹn làwọn Fúlàní náà wá tí wọ́n ń gbé wá náà wá fi máa fi ṣe jọ̀gá lórí tí ìwé yẹn náà fi gbalẹ̀ nílẹ̀ Haúsá èyí dẹ̀ tún fẹ́ jókòó síbẹ̀ èyí tẹ́ ní high culture àwa tó yẹ pé a ní art nígbà tí Frobinus tó délẹ̀ Yorùbá ìyẹn náà ń pè ní British Ocean archaeologist tó dé Ilé Ifẹ̀ tó ráwọn orí olókun ó lóun ti dé the lost city of the Atlantis ipe àwọn tó create naturalistic art tó wà beautiful báyìí ipe wọn kì í ṣe èèyàn tó belong to this civilization ipe lost civilization náà belong to wọn pè ní wọn wá pè wá ní àwọn Atlanteans ìgbà tí ó wá lọ tán tí wọ́n tún wá rí more of those orí olókun ló ẹ̀ṣẹ̀ wá bí lè pé àwọn ará Ifẹ̀ àwa Yorùbá la create àwọn orí olókun yẹn tiẹ̀ most of them ó wà ní British Museum lénìí Fúlàní wo ló create nǹkan láyé àbí èmi ò lọ sí ẹ̀ṣẹ́ yìí lọ sí museum rí láyé tẹ rí Fúlàní section àbí tẹ rí Àràbó section Yorùbá section máa rí Gbàgádà Ọ̀yọ́ Benin Ifẹ̀ ibi tẹ ṣe máa rí nìyẹn so àwa tá a ní high culture báyẹn irú culture lẹ́yìn sọ nítorí pé lọ gbẹ̀sìn kan wá láti inú desert ẹ̀sìn tí ò tẹ̀ wá original tẹ wá sọ pé ẹ fẹ́ máa impose yẹn lé wa lórí ẹ fẹ́ gbé ṣẹ̀ríà kan wá àwa tá a ti ní customary law wa customary legal structure wa kẹ́yìn tó dé woman yẹn sọ pé lọ́ọ̀yà lòun ẹni tó bá jẹ́ lọ́ọ̀yà kò ní mọ̀ pé law ó máa ń flow from moral philosophy ilẹ̀ èèyàn ni moral philosophy yín ó máa flow from your culture your tradition àti nature environment yín ni ṣe get because nǹkan tó ń pè ní òfin ó wà presidential meaning ó wà based on historical data ṣe get nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní past tó fi máa ń judge nǹkan tó máa case ní ó bá fẹ́ judge nísìn so kò lédi yàn mọ̀ nǹkan tó ń sọ ni àwọn people wọn ò ní anything láti offer wa wọn ò ní one thing láti offer wa so àti ṣẹ̀rí àwọn àti ẹ̀sìn wọn trash ní gbogbo ẹ̀. bàbá mi kẹ́ tó tẹ̀síwájú again ẹ jẹ́ ká sáré gbọ́ fídíò méjì àwọn nǹkan tí ẹ tẹ̀ kọ́kọ́ gbọ́ eléyìí tó jẹ́ wípé nǹkan ti bà àwọn èèyàn wa ọmọ kóòtù òjíire ìjara wa Elédùmarè dá àwa kan sí ilé ayé wípé tó bá tó àkókò báyìí àní ẹgbẹ́ aago ẹwà aago bí wà bíbà mo máa ń gbé aago ní gbogbo ìgbà ní gbére o kó nílé kó gbọ́ kó sọ fún toko kálejò kó gbọ́ ẹ má dì ní pé ń disọ mo máa ń gbé aago yẹn aago làwa ń gbé ń sìn láti jí ọmọ kóòtù òjíire níbi tí a sùn ni à ń sùn tá à ń ọrùn ẹ gbọ́ nǹkan tí ọmọ Yorùbá nǹkan tó ń sọ lẹ́nu ẹ jẹ́ ká gbọ́ fídíò méjì yìí kẹ wá wò ó ṣó wọ̀ tí ẹ ká máa lọ́gun kéré o ẹ jí torí aago yẹn ó lè máa wọ̀ wọ́n ní agbá orí náà ẹ jẹ́ kí sáré play fídíò yìí méjì ni ẹ jẹ́ ká sáré gbọ́. fídíò call tọ́ nínú Islam àgbákò ni a ti sọ̀rọ̀ lórí àwọn ìgbọ́rọ̀ ni fídíò call àárọ̀ ọ̀mọ̀ ni o wàláì ìṣúra lòun náà fọ́tò ni òun náà fa
ẹ má máa fi tí òbí ṣeré. Àmì ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ má wọ́n ní ǹjẹ́ fídíò call tọ́ nínú Islam. Àgbákò ni a ti sọ̀rọ̀ lérí àwọn ìgbọ́rọ̀ ni fídíò call lọ àrọ́ọ̀mù ni o wàláhì ìṣúra lòun náà fọ́tò ni òun náà fa ẹ má máa fi tí òbí ṣeré fọ́tò ni o tó bá dọjá kìíyàmà wọ́n ní kó jí àwọn ẹni tó ṣe fídíò call yẹn fọ́tò tó yà ó níye tó yà tẹ́bi ṣe fídíò call yẹn ó sọ ọ́ di ẹ̀mí ọ̀fẹ́ mi sí la ó sì lè lè ṣe láì kìíyàmà ó fẹ́ kọ́ jìyà nù tálà bá bá ọ lò pẹ̀lú déédéé rẹ̀ so fídíò call lò tọ́ níbẹ̀ ní fóònù èyí tẹ́ pera yín náà ti tó ẹnu WhatsApp náà bẹ́ẹ̀ tún pera yín ti tó kí ni wàhálà àbíbò wa lè léyìn ní síbáyìí ẹ kàn máa ń kó sínú nǹkan tó yẹ pé kò ní ìdì sọ́tún ní tó bá rí ni àmọ́ wàhálà tó wá kóra ẹ sí o ebi ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́rọ̀ tẹ́ ń jọ ń sọ so ń délé ẹ má ṣe máa súra ni o wọ́n náà wá wo ibi ọkọ̀ tó ń ṣe ń jojúmọ́ wá wo iye tó ń ṣe ń jojúmọ́ subhanallah fọ́tò lòun náà o torí àníbi sọ̀rọ̀ àṣọ àgbà tó sọ̀rọ̀ fọ́tò kò yọ̀ kan lẹ̀ ara ń tí àwọn ọmọ tán ya fọ́tò yẹn kó sí náà àwọn sàráàfù àǹkó yẹn sàráàfù ó ní fọ́tò káyà kámẹ́rà ò da àmọ́ fídíò kò sí nǹkan àbárí nǹkan ìsù ní ṣeré pẹ̀lú lákàyè rẹ̀ hàn méjèèjì náà. 2026 ẹgbọ́n nǹkan tó ń ṣe preach fún wa nílẹ̀ Yorùbá ṣe gbọ́ ṣé kí n play kejì ká tó tẹ̀síwájú sà tàbí ẹ fẹ́ dáhùn lórí eléyìí ká tó play kejì okay. bú ànábì èsè nǹkan kékeré ẹ̀ṣẹ̀ rẹ̀ ju kéèyàn pààyàn lọ ló fi jẹ́ pé ẹni tó bá bú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìdájọ́ rẹ̀ nínú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa. kí n ti yín sẹ́yìn lẹ́lẹ́sìn ni Ọlọ́run ọba ló lẹ́sìn ó sì fi rán ànábì dẹ̀ sọ wípé ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ kí wọ́n pa á. tẹ́lòmíì bá tún dìklẹ́ àjọ kan ní ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan yálà kí sultan tó sọ ni o àbí lẹ́yìn tí sultan sọ tán in tó ń sọ ni pé ó ń dìklẹ́ ààrẹ gẹ́gẹ́ bí pírẹsidẹ́ǹtì àwa mùsùlùmí Nàìjíríà ẹ̀sìn wa sọ pé ká pa á. ẹ bá wa sọ̀rọ̀ ni lórí nǹkan tó ń gbé bọ̀ léléyìí ọmọ kóòtù òjìrè ibi báyìí la máa ti ṣe ibi báyìí announcement ẹjọ ẹ má bínú ẹjọ announcement ibi báyìí la máa ti ṣe a máa ti gba àwẹ̀ Ramadan tiwa a máa fún àwọn èèyàn ní data every day la máa ti ṣe a máa fún àwọn èèyàn ní data ibi báyìí la máa ti máa ṣe breakfast la máa ti máa ṣínu la máa ti gbára wa kúrò ńlẹ̀ ẹ máa ṣe fídíò gan ibi tẹ bá ti ẹni tó lè ṣí kámẹ́rà kó mu omi ibi báyìí la máa ti jẹ sàrí wa pẹ̀lú bàbá wa ẹjọ ṣe wà ń bẹ ó ń load lọ́wọ́ o. Give away ó máa tó bẹ̀rẹ̀ bàbá wa ṣe wà ń bẹ̀ tàbí wà lórí kọ́ give away dẹ̀ máa wà tábà máa ṣe give away fún ìwọ tó jẹ́ pé lọ́sàn-án yẹn ó fẹ́ gbé omi sọ́wọ́ báyìí ó máa mu omi ó máa show fídíò ni tó máa mu omi bíbẹ̀ la máa ti máa ó ń load 30 days la máa fi ṣe 30 days good 30 days la máa fi ṣe kọ́lọ̀ ń ṣọ́ wa jùgbà yẹn lọ ó dàbí pé bàbá wa wà lórí kọ́ fídíò yẹn ṣé ẹ fẹ́ dá sí nínú orí TikTok kí bàbá wa kan tó padà dé. mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa o mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ń fọ́lọ̀ wa lórí platform yìí kó tó di wípé ok bàbá wa dà pé wọ́n máa padà wọlé ńsẹ̀ kí làwa wà fún kí ni à ń ṣe kí la ti torí ẹ̀ gbé platform yìí kí la ti torí ẹ̀ gbé kalẹ̀ torí wípé kó má bàa bàjẹ́ fún àwọn ìran tó ń bọ̀ ní gẹ́gẹ́ bí òyìnbó ṣe máa ń ṣe òyìnbó wárí òyìnbó 90 years bíi ti áfíríkà kọ́ ó ń ṣe nǹkan tó jẹ́ pé òun kan ò lè rí jẹ nínú ẹ̀ ó ń ṣe plan yẹn sílẹ̀ fún àwọn generation tó ń bọ̀ òun làwa ń ṣe nǹkan tó jẹ wá lógún nìyẹn o báwo la ṣe fẹ́ jíra wa nínú oko ẹrú tí a wà tí a mọ̀ kó ń ṣẹjọ́ wa
ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀ dá òun ní eléyìí tàbí ẹ̀ṣẹ̀ tá à mú ọwọ́ tá à mú ẹsẹ̀ gẹ́gẹ́ bí àwọn ìran wa tó ti kọjá lọ do as I say ló wà lórí tiwa gbogbo nǹkan tá à ń ṣe yìí níwọ̀n bóyá bíi 10-20 years or jù bẹ́ẹ̀ lọ kò sẹ́ni tó lè ṣe tó tí ìyá ẹ bá ní kó lọ kírun tó bá kí ìyá àánú ẹ bàbá àánú àwọn aládùúgbò gan tún máa nà ẹ tó rán máa sọ fún ẹ pé nǹkan tẹ̀sìn sọ nìyẹn the same thing pẹ̀lú àwọn kìrìsìtẹ́nì but nísìnyí àwọn òbí wọn ti lè jẹ́ listener wọn ti ń listen sí àwọn ọmọ a ti bẹ̀rẹ̀ sí ní mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì bó ṣe ń fọwọ́ líle mú ọmọ ní 50 years ago yàtọ̀ sí bọ́n ṣe ń fi mú ọmọ tó máa sẹ́ pé wọ́n ti rí síwájú wípé ilé ayé máa bàjẹ́ èmi bí mo ṣe wà èmi náà lè sọ díẹ̀ wípé tó bá di another 10 years bí ilé ayé bó ṣe máa rí torí pé a ti ń rí àwọn nǹkan kan sìn títorí ẹ̀ ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ ń kà nínú báíbù yẹn wípé tó bá di ìgbà kan nǹkan kan máa ṣẹlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ láyé ìgbà wọn náà fi ń wo kí ló lè ṣẹlẹ̀ níwájú the same thing Quran náà tó máa ní ẹ tó pin ayé bá fẹ́ dé ìrọ̀lẹ́ ayé bẹ́ẹ̀ ni bíi 10 years ago èmi náà ṣe fídíò kan nígbà tí mo wà nínú mùsùlùmí gan mo ní fídíò yẹn ó dà pé ó wà lórí YouTube mo tiẹ̀ rí gan tí YouTube ń celebrate mi pé 9 years tí mo wà láti 9 years tí mo ti wà lórí YouTube lè ní èní mo rí yẹn kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé èmi náà sọ ń gbà yẹn náà mo borí báyìí ojú mi nìkan báyìí ló ṣe tí mo ń kò tí wípé tó bá di ìrọ̀lẹ́ ayé mo ń sọ̀rọ̀ lórí music náà ni o gbogbo ìgbà yẹn èmi gan ò mọ̀ pé ọwọ́ wọn ti tọwọ́ sínú brain mi báyìí tó wó ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ tí mi ò mọ̀ torí ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ẹ bá wa pín subhanallah asafurula ẹ bá wa pín ètò yìí ẹ fọ́lò wa lórí péjì ẹ lọ fọ́lò gbogbo àwa tá a wà níbí báyìí náà ikú wa ti dàjọ kú ààwẹ̀ wa ti di àjọgbà it's not pé bóyá ayé ètò ẹ̀sìn kan bọ̀bá ọ̀la ẹ fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú tẹ bá ní any questions ẹ type ẹ kẹsọ wípé ẹ fẹ́ wá sókè ká lè gbé yín wá sókè àwọn bàbá wa wọ́n dẹ̀ wà lórí YouTube pẹ̀lú wa mi báyìí bàbá wa Ifadare now ẹ jẹ́ kí n padà lọ sọ́dọ̀ bàbá wa Ifadare ẹ bá wa máa click ẹ bá wa máa power tap ní orí TikTok ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà àkíyín now bàbá mi Ifadare ẹ ṣe mo rí pé fóònù kan on disturb yín now ẹ bá wa on mute ẹ ṣe. à ń gbọ́ yín o òkè ẹ ti on mute bọ̀ mi ò gbọ́ yín mo rí pé ẹ ti on mute bọ̀ mi ò gbọ́ yín. Okay. ẹ ń gbọ́ mi sí àbí. Okay, mo ti ń gbọ́ yín yà mi ò gbé yín wọ studio tẹ́lẹ̀ ní ó dàbí pé mo ṣẹ̀ṣẹ̀ gbé yín wọ studio nsìn yà mo ń gbọ́ yín sà. So kò sí nǹkan kan tí àwọn pípì mú wá fún wa o. ṣe rí fídíò tí mo play yẹn ṣá ṣe rí àwọn fídíò tí mo play fídíò méjì méjì tẹ play mo rí. Okay ṣe rí tó ní ká má lo fídíò pọ̀ gbogbo nǹkan tèmi àti yín jọ ń ṣe yìí àwùsùbìlà ẹ ń wò mí èmi náà ń wò yín àwùsùbìlà àṣàfùlà kò yẹ yín sọ nìyẹn ò àlá o wọn ò dẹ̀ lè fi ṣe kọ́ọ̀pù tá a gbé sọ́wọ́ yìí náà wọ́n tún sọ wípé ẹni tó bá fi ẹ̀sìn sílẹ̀ wọ́n ní kán pa àwọn kan dẹ̀ sọ wípé ẹ kò rí bẹ́ẹ̀ ṣe rí àyẹn ẹ bá a gbóhùn sókè bàbá wa. ṣe rí àwọn bàbá tẹ̀ sọ yẹn bàbá kí ló kọ àfà toilet láti Ògbómọ̀ṣọ́ òun ló ń sọ pé sultan ni wọ́n gbọ́dọ̀ follow Fúlàní làwọn yẹn àwọn yòó ń ṣe Yorùbá ṣe rí mo ṣe sọ tẹ́lẹ̀ gbogbo àwọn àgbààgbà àfà tí wọ́n operate nílẹ̀ Yorùbá yẹn Fúlàní ni most of them 98% of them Fúlàní ni wọn ò ní any allegiance sílẹ̀ Yorùbá Fúlàní ni wọ́n ní allegiance fún but nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn ọmọ Yorùbá wa powerful a ní history wa a ní art a ní culture architecture a ní ìjọmọ ènìyàn kí wọ́n tó gbé ẹ̀sìn rádaràda èdè sílẹ̀ wa so ó ń wà difficult àwọn agent wọn làwọn yẹn àwọn Sokoto agent Sokoto Caliphate làwọn yẹn ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni pé ẹni tí ò bá ti gbọ́ fún sultan tí ò bá ti gbọ́ sí lẹ́nu yẹn ó yẹ kó pa ni Fúlàní nìyẹn ṣẹ́gẹ̀ because Islam tó ń sọ gangan ìgbà tó ń gbé délẹ̀ Yorùbá kò tí ì sí Fúlàní ní gbogbo Nàìjíríà ìgbà tí Islam ti délẹ̀ Yorùbá táwa Yorùbá ta ti ń trade pẹ̀lú àwọn Malians
kò tí ì dé àwọn Fúlàní ò tí ì dé ilẹ̀ Yorùbá ta ló wá fún Sultan yín ta ló fún ní authority yé pé òun ni ọ̀gá gbogbo Muslim ní Nàìjíríà but problem tí wọ́n nìyẹn táwọn Yorùbá ẹlẹ́sìn tó má gbà fún wọ́n gbà fún wọn because ẹ̀sìn yẹn máa ń sọ̀yàn dẹrú ni ṣe get nígbà tí wọ́n gba Ìlọrin àwọn tó gba Ìlọrin fún wọn àwọn ọmọ Yorùbá ní Balógun tó lágbára jù nílọrin Balógun Ajíkòbí àwọn alágbára Balógun ọmọ Yorùbá ní Balógun mẹ́fà náà ní mẹ́rin ní Yorùbá tó ń lágbára ṣe get so in terms of number àwọn Yorùbá wọ́n outnumber Fúlàní minority ní Fúlàní nígbà yẹn minority náà sì wọ́n lè ní you know never mind gbogbo propaganda tó ń gbé kiri Fúlàní propaganda náà fi máa ń rú wọn ò ní anything wọ́n fúyẹ́ gan àwọn èèyàn wa àwọn ọmọ Yorùbá àtàtà ló yẹ kán dìde fún wọn ṣe get àwọn ló yẹ kán dìde káwọn náà raise voice wọn against àwọn Fúlàní nítorí Fúlàní máa ń sọyàn dẹdun arinlẹ̀ ní wọn ò dẹ̀ lẹ́nìthing ṣe get wọn ò ní anything nígbà tí wọ́n dé Ìlọrin àwọn ọmọ Yorùbá ló lágbára jù àwọn ní Balógun Alálàmú Balógun Ajíkòbí Ṣọlágbèrú Ọlátẹ́jú gbogbo àwọn yẹn alágbára ni wọ́n nígbà tí wọ́n dẹ̀ wá gba Ìlọrin tán ẹ wá wo nǹkan tó wá lọ ṣe wọn ò ní ọgbọ́n lórí pé nínú ara àwọn tó jẹ́ Yorùbá ló yẹ kí wọ́n di emir tàbí kí wọ́n di ọba ṣé bó lè jọba kó jẹ́ Muslim ṣe get wọn ṣe yẹn Fúlàní náà tó wá lọ gbé wá kó tó wá máa lead wọn Fúlàní yẹn ló dẹ̀ lead wọn dè ní Ìlọrin so that means pé wọ́n ráyè gba gbogbo ilẹ̀ Yorùbá fún Islam gbà yẹn ni àwọn Fúlàní ló máa di emir gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ibi tí ẹ̀sìn tó ti máa ń sòyàn di ẹrú nìyẹn wọ́n máa ń fi ẹ̀sìn gbalẹ̀ ni ẹ̀sìn yìí ó dẹ̀ máa ń turn brain ènìyàn upside down ìyẹn gangan ló máa sọ̀yàn di ẹrú ṣẹ́gẹ́ ìgbà tí ó kúrò nílẹ̀ tó lọ́ràá tó ń sùn fún wàrà àti fún oyin nílẹ̀ Yorùbá tó wá sọ pé èèyàn ń ṣe holy land ó wá lọ sínú desert tó yẹ pé 100 years ago gbogbo èèyàn tó ń gbé bẹ̀ ojú 40,000 lọ kò sẹ́ni tó fẹ́ gbé bẹ̀ nítorí pé arid region ni ó wà desolate of vegetation kò sẹ́ni tó fẹ́ gbé until kan tó discover oil ni wọ́n tún ẹ̀ṣẹ̀ invite àwọn Americans àwọn Filipinos àwọn Bangladesh láti bá wọn build Mecca tó ń sọ yìí o ṣẹ́gẹ́t wọ́n máa portray Mecca yìí fún ibẹ̀ ni pé in antiquity in ancient times pé thriving city ni kò sẹ́ni tí ń bẹ̀ àwọn Bedouin Arabs tí wọ́n wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́ náà kàn máa ta tent síbẹ̀ transition area ni between Arabian Peninsula àti Africa ibẹ̀ náà ti máa ń rest kò sẹ́ni tó lè gbé bẹ̀ ó ti gbóná jù náà tìgbà tó ń discover oil ní wọ́n ẹ̀ṣẹ̀ build ẹ̀ tí wọ́n ní AC tí wọ́n ní gbogbo ẹ̀ Mecca yẹn náà wọ́n á pọ́n léyìí o ṣe get so àwọn people yìí àwọn tẹ́ rí yẹn àwọn toilet àfáà Ògbómọ̀ṣọ́ most àwọn chief imam gan nílẹ̀ Yorùbá ọmọ Fúlàní ni wọn kì í ṣe ọmọ Yorùbá ò lè bí ẹ̀ báwọn yẹn ṣe ń behave náà nítorí ẹ̀sìn jakujaku gutter religion tẹ́ lọ gbé wá tẹ́ ẹ̀ mọ historical origin of ẹ̀sìn tẹ́ lọ gbé wá tẹ́ wá fẹ́ máa impose yẹn ló wà ẹ fẹ́ fi balẹ̀ Yorùbá jẹ́ a lè gbà fún wọn náà ṣe get so àwọn Fúlàní làwọn agents làwọn yẹn so mi ò ní láti máa waste time máa lọ examine nǹkan táwọn yẹn ń sọ nǹkan tó máa sọ náà ti ń sọ yẹn ṣe get tó yẹ pé Nàìjíríà jẹ́ ìlú tó yẹ pé ìlú tó serious ní irú yẹn ó yẹ kó ti lọ arrest ẹ̀ because genocide ló ń preach yẹn but wọ́n ṣe fi sílẹ̀ kó máa roam about but ṣe mọ̀ pé Nàìjíríà contraption ni kò ṣe ilẹ̀ Yorùbá làwa ń jà fún bá a dé ṣe máa gbé ilẹ̀ Yorùbá kó nínú contraption yẹn náà ni ó gbọ́dọ̀ jẹ́ ultimate goal gbogbo ọmọlúàbí so àwọn yẹn agent Fúlàní làwọn wọ́n fẹ́ di ẹrú ni wọ́n dẹ̀ fẹ́ sọ àwọn èèyàn wa dẹrú àdé nígbà fún wọn nítorí pé Fúlàní ò ní anything sẹ́ tí wọ́n lè fi sọ pé àwọn compare pẹ̀lú Yorùbá wọn ò ní anything kò sí wọn ò architecture wọn ò ní kingship wọn ò ní corpus tiwọn because àwọn kọ́ ló ní Quran àwọn àràbò master àwọn gan kọ́ ló ní Quran wọ́n translate Judeo-Christian text wọ́n build anything wọn ní spirituality báwo lè ṣe máa wá sílẹ̀ Yorùbá tó ti ní gbogbo nǹkan yìí tẹ́ wá sọ pé ẹ̀ ń gbẹ́sìn ìwèrè kan wá ká wá gbé gbogbo nǹkan tí mo list yẹn ká gbé dànù ká wá gba nǹkan tẹ̀yìn gbé wá nǹkan tẹ̀dẹ̀ gbé wá àti rí bó ṣe ń work ní north kí ló ń ṣe fún wọn ní north ó ń bring death devastation and destruction nǹkan tó ń bring fún wọn nìyẹn so kò a dẹ̀ ti rí even all around the world mi ò mọ̀ bóyá gbọ́ recently Epstein file bàbá Epstein àwọn demons tó wà ní west àwọn Trump àwọn Epstein kí ni wọ́n ṣe wọ́n lọ aṣọ tó máa ń dé mọ́kàbá aṣọ dúdú yẹn
tí wọ́n kọ kéwú sí lára yẹn bàbá Epstein yẹn pedophile demons ṣe pé ó ti ń blow gbogbo west up nísìnyí gbogbo àwọn politician àwọn aristocrat gbogbo wọn ni wọ́n engage in pedophilia ó ní kán bá òun kó aṣọ yẹn aṣọ tó wà ní káàbà yẹn kán bá òun kó kán wá sẹ̀ǹdẹ̀ sílé òun ní Florida Emirati kan bíi Dubai ara wọn royal family wọn bẹ̀ òun ni wọ́n lò wọ́n dẹ̀ bá kó aṣọ yẹn ní káàbà wọ́n yọ aṣọ yẹn kó lórí káàbà wọ́n dry clean ẹ̀ wọ́n dẹ̀ sẹ̀ǹdẹ̀ sí pedophile America ẹrú àwọn ẹ̀sìn gálagàla ẹ̀sìn gọ́tà religion yẹn òun ni àwọn wọn sọ káwọn máa gbà ẹ lọ gbé ṣẹ̀ríà wá kí ló ń jẹ́ ṣẹ̀ríà ẹ bá fẹ́ jẹ́ ṣẹ̀ríà lọ máa ṣe ṣẹ̀ríà nù lé bàbá ẹ kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá so bó ṣe rí nìyẹn. ẹ ṣe gan ni ó kù fídíò ẹyọ kan lórí pé kán má ṣe fídíò call àáfà kan sọ bẹ́ẹ̀ wípé ẹ̀ṣẹ̀ ni tónítọ̀hún yẹn bá kú straight bá ń lọ sínú náà ni wípé báwo náà ìfẹ́ tó dẹ̀ jẹ́ wípé ní kò tí ẹ ṣe 2026 àwọn interview kan wà tó jẹ́ wípé online ló máa ti ṣe fídíò call ni kéèyàn kan wá máa ìṣe wáàsí wípé ẹ má lo fídíò call kí lẹ rí sísà kó tó di wípé mo máa pe àwọn tó wà lórí TikTok bóyá lè ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín. ok so ìyá wa ṣe rí tẹ bá ti rí any system at all any culture any spirituality tó bá ti sọ pé all knowledge belongs to one entity ipe entity yẹn dẹ̀ ní ẹ lè kà nínú ìwé irú knowledge yẹn system yẹn culture yẹn kẹ́ ẹ sá fún ni because tẹ bá embrace irú culture yẹn ó máa sọ yín di ẹdun arinlẹ̀ kí ni àwọn Muslims sọ wọ́n ní all knowledge belongs to Allah and the only way you can know about Allah is through Muhammad nínú ìwé tí wọ́n sọ pé Muhammad gbà lọ́wọ́ ẹ̀ tó ń jẹ́ Quran ẹni tó bá ti sọ fún ó ti parí síbẹ̀ ẹni tó bá ti sọ yẹn fún yín ẹ yàgò fún ó fẹ́ sọ yín dẹdun arinlẹ̀ ni because knowledge is dynamic all knowledge will belong to anybody nítorí pé ilé ayé ó sì ń emerge ìgbà táwa wà tó wọn kọ́ bí wa kò sí TikTok kí wọ́n sọ pé all knowledge is all knowledge is complete ó wà nínú ìwé kan ṣé TikTok wà nínú Quran ṣé ìgbà táwa kọ́ dé ní bíi 20 ṣé TikTok wà láyé 20 years ago that means knowledge is dynamic knowledge emerge bí yàn ṣe ń grow tí yàn emerge náà ní knowledge náà emerge that is why ti jẹ́ pé àwọn master àwọn tó jẹ́ àràbò ẹrú òyìnbó náà náà máa dì gbẹ̀yìn wọ́n dẹ̀ ti ń dì lọ tẹ́ bá wo Gaza ń sìn ẹ̀mẹ́gbọ́n ti gba Gaza lọ́wọ́ wọn àwọn Zionist wọ́n ti gba Gaza lọ́wọ́ wọn ṣẹ́gẹ́t wọn ò lè defend ara wọn nítorí pé wọn ò wà innovative Kaaba tó ń sọ yìí àwọn American troops ló ń bá wọn ṣọ́ àwọn American troops àwọn ló wà innovative àwọn American àwọn wà innovative nítorí pé àwọn ò gbà pé all knowledge ó wà nínú ìwé kan àwọn engage nǹkan tó ń pè ní science nínú science the initial stage in scientific methodology ó náà pè ní hypothesis which is educated guess tẹ́ bá ń guess mọ̀ so nílé ayé àwọn approach knowledge from the position of ignorance mi ò mọ̀ ṣùgbọ́n mo lè try nítorí pé Olódùmarè fún mi ní brain mo lè try láti explain it to the best of my ability wọ́n dẹ̀ wọ́n máa lọ collect data wọ́n máa ṣe experiment àwọn yẹn náà pè ní empiricists wọ́n máa ṣe experiment ṣe get so tí wọ́n dẹ̀ máa propose theory based on that ignorance wọ́n máa propose theory orí theory yẹn la máa wá build system real world system lé lórí àdèmà á test ẹ̀ tó bá hold tí theory yẹn bá hold màtá bá build system lé lórí a máa gba theory yẹn wọlé theory yẹn kò kí ń ṣe law kò dẹ̀ kí ń ṣe principle because ó lè di ìjọ́ kejì ọ̀la kẹlòmínà tó gbé knowledge mi tó wà superior ju the previous one yẹn kó gbé dé a tún máa gbà yẹn so bí knowledge ṣe ń flow nìyẹn knowledge is dynamic knowledge ò belong sí yàn kan all knowledge kò belong sí Allah kò belong sí Yahweh knowledge ó ń flow everyday ni kò dẹ̀ lè kà nípa Ọlọ́run Lódùmarè nínú ìwé ẹ tó bá believe pé òun lè kà nípa Ọlọ́run Lódùmarè nínú ìwé onítọ̀hún ti crazy ni Islam wọ́n fi ń gba ilẹ̀ ni ẹ̀sìn yẹn wọ́n fi ń gbogbo ẹ̀sìn ilẹ̀ ni wọ́n fi ẹ̀sìn gbà so ìwọ ni àwa ni káyà wa ní brain nílẹ̀ Yorùbá pé ọmọlúàbí ni wá ilẹ̀ Yorùbá ilẹ̀ òrìṣà dẹni Olódùmarè làwa mọ̀
àwọn òjíṣẹ́ olódùmarè àwọn dẹ̀ nínú mọlẹ̀ bí àwọn bàbá wa Èṣù, àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn ìránṣẹ́ olódù àwọn òdẹ kì í jà bàbá mi fẹ́sìn. Ifadare mi ò fẹ́ gbà yín lákòókò ńbẹ̀ yẹn, mo fẹ́ tún show ẹ bá mi round up ńbẹ̀ torí mo fẹ́ show mo ti ṣe tán ẹ play ẹ. okay ẹ jọ̀ọ́ ẹ bá wa máa type ẹ sí orí TikTok bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam fún gbogbo wa pátápátá látòrí MS Baba ẹgbẹ́ ó ní nǹkan kan tí mo fẹ́ gbé jáde ibi tí MS Baba ti parọ́ ó parọ́ kan bí báyìí mo wá fẹ́ gbé fídíò yẹn wáyé pé bọ̀ pẹ̀lú irọ́ yẹn náà a tún máa ṣe kí ni a tún máa gbé gbòòsà mẹ́ta fún now ẹ gbọ́ ẹ̀yin ọmọ kóòtù òjìrè irú eléyìí ò ṣẹlẹ̀ rí afíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni ó ti ń ṣẹlẹ̀ adẹ̀ ń lọ́gùn ẹ̀ ọmọ tí mo fẹ́ gbé wá yìí ọmọ yẹn dàgbà títí ọmọ yìí ò lè ju ọmọ 6-7 years lọ ẹ̀yin tẹ́ bá ti rí tàbí ẹ̀yin tẹ́ bá ti rí ara nǹkan tá à ń lọ́gùn lélẹ́yìí òṣìdìran náà fẹ́ sọ sísà mi mo dúpẹ́ ọlá bello mo kí yín lórí YouTube God bless you ma kélédùmarè wà pẹ̀lú gbogbo wa now òṣìdìran náà fẹ́ kí ó jẹ́ wọ́n ti sọ wá di àlùmáńjèrè kó ń ṣe pọ́n ìṣẹ̀fẹ́ sọ wá mo lọ sí Nàìjíríà bóyá bíi ìmọ̀ táìmù tí ó dàgbé bíi 2 years ago ni mo dé Ìbàdàn roundabout kan wà níbi tá drive gbà ní mi ò mọ̀ bóyá challenge àbí nǹkan kan half àwọn àlùmáńjèrè in the north àti half àlùmáńjèrè ọmọ Yorùbá ló wà ní junction yẹn níbi tán ti ń tọrọ owó ó wá ṣe ní láàánú pé àwọn àgbàlagbà tó máa ti rí wọ́n pé Yorùbá làwọn eléyìí tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà omi máa lé sí ẹ lójú ni wípé oh my god ìjọba ń ṣe wá àwa náà tún wá ń ṣera wa èyí tó yẹ ká tiẹ̀ tún wá máa sọ láì má dìgbẹ́nu because àwọn ìjọba ò sọ ẹ fètò sọ́mọ bíbí ẹ fètò sí ìyàwó láti fẹ́ nǹkan tó bá máa jẹ ó ti mú wá látọ̀run yẹn òwe ayé àtijọ́ ni ẹ̀sìn mi sọ wípé kí n fẹ́ yàwó 4 òṣìdìran náà ń kó bá wa ẹ jẹ́ ká wò irú ọmọbìnrin yìí sí ọmọ kékeré òun tiẹ̀ fẹ́ fi tiẹ̀ jọ ànábì pátápátá ni ẹ jẹ́ kí n gbé wá lórí YouTube kí n tún wá fi fóònù mi wọ̀n wá ní orí ti TikTok. ẹ wo ọmọ tí omi rò pọ́mọ yìí sì pé ọmọ ọdún 5 òun ni wọ́n fún ní ọkọ yìí o so àwọn àáfàá àṣepé nǹkan tí wọ́n ń sọ ní TikTok tí wọ́n ń kà jáde àṣepé lóòótọ́ ni ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa rí ilẹ̀ Yorùbá lélẹ́yìí ẹni tó ń fẹ́ ọmọ òun ẹ̀wò kò lè proud kó òun fẹ́ ọmọ yẹn òun gan òun fẹ́ ẹ̀wò ẹ̀tún àtúnṣe nínú Islam. ṣé ẹ rí tàbí ẹ rí ṣé gbogbo wa la rí. ayé Islam máa bàjẹ́ ni. ọmọ yìí bàbá ẹ má bínú jàre bàbá mi too cool bàbá Ifadare ǹjẹ́ ẹ rí fídíò yẹn ṣá tàbí ẹ kàn gbọ́ ni. mo rí wọ́n fi jọ ọmọ yẹn ọmọ yìí dàgbà jù tán tún ní kó gbé ẹnu sí ẹni tó jókòó yìí lẹ́nu ọmọ yìí dàgbà jù kò lè ju ọmọ 6-7 years old kò ní lọ léèwé kò ní mọ anything òun náà tún máa bímọ òṣìdìran ló fẹ́ sọ everybody dà ẹ wake up tí wọ́n bá gbé ṣèrí àyẹ̀dẹ you have no choice kò sí choice kankan ju wípé ó ní bá ṣe máa rìn ó ní bá máa jẹun ó ní bá máa ṣe everything bàbá wa Ifadare màmá mi ancestor ẹ jẹ́ kí n sáré pé màmá ancestor ìyá ancestor ṣe wà ń bẹ̀ ọmọ àmì ìrorúkọ yẹn tán o ọmọ ni tàbí kí lorúkọ sísá wa ṣe fẹ́ bá wa gbóhùn sókè ẹ fẹ́ bá wa dá sí program ní orí TikTok tàbí ara wa nìyí ọmọ nìyí. ok ṣe à ń gbọ́ yín. ok. Jerry, the only system or only effect change is a government. Never the whole system is a report the attack the government you are from the head to the last bottom. So the Marifan was only you are the never find out
majority wọn advanced wọn wọ́n ti dàgbà some of them 50, 60, 70, 80 tí wọn ò lè sọ pé ibi ìgbà mo ti wá doctor. They can't say this is where I come from, my father, my mom. They can't share their story, their life, their family story. So ọmọ ò bá tí ìlú olórí níbẹ̀ yẹn ní ìrò pé ọmọ wà láti ṣe mà because all one man láti gómìnà tó bá àtàkì gómìnà kan jẹ ìrẹsì wọn á bẹ̀rẹ̀ sí ṣòkè gbogbo lọ́ọ̀yẹ pátá náà máa gbé bá níbi àwọn ṣàlàyé lọ yẹn. So gọ́ọ̀mẹ̀ntì yẹn jẹ́ wọ́n ti ṣẹ́tọ̀ gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ní náà tí wọ́n ti bẹ̀rẹ̀ náà ti àgbàdo gọ́ọ̀mẹ̀ntì ọ̀bẹ system of government náà lò ní náà tó. So by the time wọ́n ti wọlé bọ̀ díẹ̀ díẹ̀ tó bá ti lè that's why don't be so pé Muslim tó bá ti pélé tọmọ kò bára yè débẹ̀ yẹn I don't think we need ọmọ tó lè proud pé yes I'm from this state I'm from this family tó máa jẹ́ ọmọ Yorùbá gidi ìyá Yorùbá bàbá Yorùbá otherwise ẹ ṣé gan ni bàbá wa ẹ ṣé gan ni. Brọ́dà mi Alex ṣe ní nǹkan kan tí ẹ fẹ́ bá wa sọ kó má dàbí pé a pè ẹ̀yin sí ẹ wá sí òkè. Brọ́dà wa Alex ṣe wà ń bẹ̀. Ẹ kálẹ́ ṣe dáadáa lẹ wà. Yes, ẹ kálẹ́ mọ́. People will live. Happy day, much everybody. Thank you. I'm very happy to join this now. No, we don't go. Much my whole program is about to be following. Okay. My whole program is like that. Only continue láti make everybody aware. Although you can't be aware, but everybody will we are want to take a time for now. More observe within this western region. Let's put the southwestern state. More observe in Ogun State that year. As I think last month or 2 months ago, a job may be no come out. Simba then you must live with, but the one in live with, in a lack of benefit grammar. Check the get to the dinner, a bello, hijab. Ní school wa primary school no àmọ́ ìgbà tó máa ń perun yẹn ni bóyá kò lẹ́sẹ̀ bóyá kọjú sọ́kọ pàtẹ́wọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn òun ni but ní secondary school ó depend lórí àwọn school but majority school nígbà yẹn àwọn tó jẹ́ pé bóyá àwọn tó máa ń lo bóyá bíi beret or bóyá katu kan tún perun náà ni ọ àwọn ọkọ ìgbà tó tún yá gan tún ní kán máa gérun àwọn òfin tó ṣe kíní yẹn ọkùnrin máa gérun obìnrin máa gérun nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn yà ó kí ni question tí ẹ fẹ́ béèrè brother wa Alex now. School nígbà yẹn nígbà yẹn kò sí jàbò kò sí jab torí mo máa ń lọ sí muslim kí ló máa ń pè náà muslim kí la máa ń ṣe ní school gbà yẹn tó jẹ́ pé every Friday a máa ń kọ a máa kọ orin. 2001 wọ́n introduce a jab. Mo dẹ̀ ń sọ̀rọ̀ 80s mo á jẹ́ pé mo ra ìtẹ́ kò sí jab gbà yẹn torí mi náà mo practice nǹkan bíi mùsùlùmí náà ní secondary school náà kò sí jab wọ́n ṣe introduce ẹ̀ ní MSS God bless you ìgbà táwa wà lMSS rà mìíràn ni mi àlòjá bẹ̀rẹ̀tì ni à ń lò ní gbogbo ìgbà yẹn even tá a bá lọ fún àwọn lumbasa jaina gan bẹ̀rẹ̀tì green ni à ń dé ńgbà yẹn àkíńdà kò sí ìjáàbù kankan ńgbà yẹn. Ìyẹn la máa fi mọ̀ wípé díẹ̀díẹ̀ ní kinní yìí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brọ́dà wa ibi tó ń lọ náà àti ẹ̀ tí mo ibi tó ń lọ. àti mo ní ká sọ àmìrà ní àmìrù èmi náà. Okay now àmìrà tàmírù. àti gbọ́. Yeah. So observation gbogbo ni because me say I remember ní around 1997 wọn kí kò sẹ́ni student tó gbọ́dọ̀ lo hijab ẹni tó bá try ọmọ afẹ́gbà pa kó lè kó dé school níbi tí ẹni school tó náà ọdún máa lè padà bẹ̀rẹ̀ tẹ̀ everybody ní everybody tó ní àwọn obìnrin ló ń gbà. So recently ní sí ní àwọn Èkó àti Ògùn State mo ní àwọn primary school and secondary school students wọ́n ti ń lo hijab
These things, as time goes by to observation, cause problem seriously. If this thing can go straight, it don't matter stop and see. Thinking about stop and see, show. Because in school we have different kinds of faith. I want to add the Abalawo, to add the logo, or Abanifa, and the nation go. She can't be comment in that for body. That's where I'm going to. But Okay. tomorrow was that near. Okay, ẹ ṣé gan ni brother mi. Yeah, excuse me. Yeah. You know what in South Africa? You know what in South Africa? Àwọn pupils kan wọ́n gbé lọ sí school wọ́n láti ṣe èèyàn padà wípé àwọn ọgbà ìkíní ìdáyè ní South Africa bẹ́ẹ̀ wípé wọ́n ti ń corrupt àwọn citizens South Africa. They get. Èèyàn tó bá fẹ́ lọ school with the school instruction rules and regulations tó wà ní school ló bẹ̀rẹ̀ I think that's the best. Because àwọn tó ń lò jáàbù wọn lórí méjì òkò tó bá lọ kó má máa di woro sí woro. Ẹ ṣé gan ni. My question is, in this Western region, àwọn tó wà into education sector, ṣé wọn ò lo ọpọlọ àbáwó lọ́wọ́ náà tí wọ́n kọ̀ tiẹ̀ tíráta àti àbádọ́n system àbáwó lọ́wọ́? Ẹ ṣé. In terms of education, because to me, direct is the best of using the jab. Anything method has to be cancelled. Ẹ jẹ́ kí bàbá wa ẹ jẹ́ kan sáré dáhùn sí nǹkan tẹ́ sọ yìí. Bàbá wa ṣe wà ń bẹ̀ ṣe gbọ́ nǹkan tí ṣó ṣe ṣá àwọn nǹkan kan wà tí ó ti bọ́ ṣó Ìjẹ̀bú Sọ́fọ̀ ó ti bọ́ àwọn orun kan wà ó ti bọ́ àánú ìran mi ṣe mí torí wípé kí ni a ti wà ní 70% lọ́wọ́ àwọn pípò yìí. Now bàbá wa Ifadare ṣe wà ń bẹ̀ sà. Mo wà ń bì. Okay. Ṣe rí nǹkan tí bàbá wa yẹn sọ again Nàìjíríà ló ń fi àyè gba most of these things tó ń ṣẹlẹ̀ nítorí pé Nàìjíríà fuller program ní Nàìjíríà so agenda tí àwọn Fúlàní tó máa ń fẹ́ òun ni ẹ máa rí in full display nínú Nàìjíríà yẹn. Why? Because àwọn elites ti wà both traditional elites and political elites wọn ní enough kindness, wọn ní enough balls láti go after àwọn people or go against wọn. These are people tó yẹ pé again wọn contribute anything to human civilization. Wọn nílẹ̀, wọn lédè gan, wọn ní culture, wọn ní art, wọn ní corpus, wọn l'architecture. Àwọn yẹn minorities wọn ni wọn on top of it, but nítorí pé wọn establish caliphate tí wọ́n establish sí north yẹn òun ló fà á tó fi jẹ́ sacking tí sultan tó fi di sacking Mùsùlùmí ní Nàìjíríà. So because of that organization lẹ́yìn wá ń suck up to them. I don't get it. So anything tó bá ti jẹ́ ọmọ Nàìjíríà àti Nigerian politics èmi ò kí ń like láti máa get involved nínú ẹ̀ nítorí Nigeria is a contraption. Nigeria is a contraption. Ṣé get kò ṣe ìlú tó make sense. So the banter láti make sense of ìlú tí nǹkan tí ò make sense ẹ̀yin gan ẹ kàn waste time ara yín ni. Nǹkan táwọn sọ ni pé báwo la ṣe máa jẹ́ kí ilẹ̀ Yorùbá láti ṣe máa sustain civilization wa tó jẹ́ Yorùbá civilization tá máa protect àwọn fundamentals wa tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ tiwa nílẹ̀ Yorùbá yẹn up until ìgbà tá a bá máa fi move kúrò nínú that one Nigeria tó jẹ́ pé contraption. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn again àwọn Fúlàní ló ń push ẹ̀. Àwọn elite wa àwọn òdẹ nẹ́ni agenda gbẹ̀wù dání ni wọ́n ò ní balls wọn kì í ṣọkùnrin nítorí pé ọkùnrin ni wọ́n ní wọn ò ní máa gbà kí minority people tí wọn ò ní any civilization kan máa drag one around kan máa civilization tí òun regress into oblivion àwọn fundamentals tí òun regress to oblivion and set up school system any school system nínú school system yẹn ṣe rí gbogbo ìmọ̀ nílẹ̀ Yorùbá inú Ifá ló wà from the beginning of time gbogbo ìmọ̀ nílẹ̀ Yorùbá nǹkan tó ń pè ní Yorùbá fundamentals inú Ifá ni ó wà but ẹ bá lọ sí school ní Nàìjíríà even nílẹ̀ Yorùbá wọn kì í kọ́ ọmọ ní Ifá ní school elementary school all the way to university but wọ́n kọ́ wọn ní RK wọ́n kọ́ wọn ní CRK àwọn Yorùbá elite wọ́n dẹ̀ wà ń bẹ̀ wọ́n ń gbé imagine irú nǹkan báyẹn gbogbo ìmọ̀ ilẹ̀ èèyàn kó wà nínú corpus kan
nínú corpus tó wà yẹn wọn ọ̀dẹ̀ kọ́ àwọn ọmọ wọn ní school ẹ wá lọ ń kọ́ wọn láwọn foreign myth àwọn alien myth alien teachings ẹ̀ ń kọ́ wọn nípa story Muhammad ẹ̀ ń kọ́ wọn nípa story Moses Musa àwọn èèyàn tí wọn ní any connection to you àwọn èèyàn tó yẹ pé àwọn progenitors wọn nílẹ̀ ayé ń sè they are demons wọ́n rape ọmọ kékeré pedophiles ni wọ́n ń jẹ ọmọ kékeré gan àwọn èèyàn tá à ń sọ yìí they are demons àwọn yẹn lè wá ń promote over àwọn èèyàn tí yín tó fún yín ní life tó fún yín ní language tó fún yín ní culture tó fún yín ní monarchy tó fún yín ní everything ẹ wá ń promote àwọn ìran oníran over ìran tí yín so but Nigeria nìyẹn torí Nigeria slave plantation ni it's a contraption tí ò bá jẹ́ contraption ni báwo ló ṣe máa jẹ́ tó jẹ́ pé arguably Nigeria is one of the richest nations on the one of the richest countries on this planet but àwọn èèyàn tó wà Nigeria they are the poorest living nínú enclave yẹn tó ń pè Nigeria ìlú tó yẹ kó rich because wọn ò ṣe nǹkan tó yẹ kó wọn ṣe gbogbo nǹkan tó wọn ń ṣe lódì ìjà tó ń sọ yìí àwọn Fúlà agenda ní gbogbo yẹn àwọn Fúlà ni wọ́n máa ń make marginal gains ní pé nísìn tó ń bá wà in power wọ́n máa lo instrument of the state àti owó Nigeria àwọn máa fi sponsor ara wọn wọ́n máa fi promote agenda tiwọn so wọ́n máa jẹ lọ tó bá ti kúrò ńbẹ̀ gbẹ̀wù dání Yorùbá tó bá débẹ̀ òun kàn máa lo tiẹ̀ kò lájẹ́ndà kò lẹ́nìtìn kò nẹ́ní program fúnlẹ̀ Yorùbá tó bá ti kúrò ńbẹ̀ Fúlàní máa tún débẹ̀ ibi tí the previous Fúlàní tó ti left off ìyẹn tún máa bẹ̀rẹ̀ ńbẹ̀ so báwọn ṣe máa ń gain gradually nìyẹn bí bàbá wa ń ṣe sọ ìgbà táwọn kéré kò sí pé èèyàn ń wọ ìjáàb ẹ lè rí tẹ bá délẹ̀ Yorùbá sí gbogbo àwọn mékèrè ẹ máa rí wọn nínú ìjáàb kí ni ìjáàb yẹn ṣe fún wọn. ọmọ wọn yẹ kí ni ìjáàb kí ni ṣe Yorùbá culture nìyẹn. mo wo ẹnìkan take photograph of Ìlọrin maybe in the 50s or in the 60s ẹ máa rí àwọn ìyá wa lọ́jà ní Ìlọrin ló sọ yìí tí wọ́n wégele wọ́n wọ bùbá aṣọ òfì náà fi ń ta ọjà alẹ́ ní Ìlọrin ẹ wá lọ sí Ìlọrin lónìí ẹ wo bí Ìlọrin ṣe rí ṣẹgẹ so àwọn people àwọn làjẹ́ndà wọ́n dẹ̀ ń pursue ẹ̀ wọ́n make marginal gains bá wá àwọn elite tiwa wọn ò ní ní agenda tí wọn ni wọ́n Nàìjíríà bọ́n ṣe máa rówó family wọn wo Yorùbá collective wọn kí àpá Yorùbá civilization wọn kí nǹkan tó máa move àwọn èèyàn wọn forward in the future àwọn ò kí àpá gbogbo yẹn báwọn Fúlàní àwọn kí àpá even though minority ni wọn bọ̀ nítorí pé wọ́n lájẹ́ndà tó dẹ̀ ń pursue ẹ̀ agenda yẹn wọ́n máa progress wọ́n dẹ̀ wọ́n máa jẹ lọ ni until tó yẹ pé báwa irú àwọn platform báyìí bẹ́ẹ̀ ṣe mọ̀ gbogbo àwọn platform bá ti mushroom àwa là nígbà fún wọn gbogbo nǹkan tó ń gbé wá yẹn àwa la máa provide counter narrative tí àwọn èèyàn wa tó dẹ̀ wà like minded like us táwọn náà bá get into power gbogbo àwọn agenda táwa ní àwọn programs táwa ní àwọn náà máa lè engineer that's why tí yẹ pé we call up upon bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n establish organization of Ìṣẹ̀ṣe Congress tí wọ́n bá establish organization of Ìṣẹ̀ṣe Congress Ìṣẹ̀ṣe yẹn ó máa fún wọn ní leverage in the world. One, wọ́n máa ní permanent representatives to EU to the UN tó máa fún wọn ní stipend annually láti lè promote agenda Ìṣẹ̀ṣe not only nílẹ̀ Yorùbá nínú Nàìjíríà ní Benin Republic ní Cuba ní Brazil ní Trinidad and Tobago ní every country tó máa ti ń practice Ìṣẹ̀ṣe ó máa wà beholden to ilẹ̀ Yorùbá ni tó máa wà beholden to Ilé Ifẹ̀ so bàbá wa ní ilé ẹ̀kọ́ establish àwọn olóyè tó jẹ́ permanent chairman organization of Ìṣẹ̀ṣe committee bó ṣe ní organization of Islamic communities tí wọ́n dẹ̀ ní àwọn member states tí wọ́n dẹ̀ ní representatives to the EU to the UN ìyẹn máa propel Ọọ̀ni gógó fúnra rẹ̀ ó máa elevate àwọn nítorí pé Ìṣẹ̀ṣe èèyàn is not only about kíyàn máa lọ sókè gẹ̀tì Ọ̀ṣun Òṣogbo ìgbà wo your Ìṣẹ̀ṣe has to be tied to your politics it has to be tied to your economics your spiritual system ó gbọ́dọ̀ wà tied to your economics and your political system gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà intricately connected but kíyàn kan máa ṣe nǹkan just for the spirituality nìkan kò lè jẹ́ lọ o we have to also àwa náà ní láti dominate
using nǹkan táwa ti ní báwo la ṣe máa dominate ni pé wọ́n establish organization ìṣẹ̀ṣe communities wọ́n máa establish organization yẹn Yorùbá customary legal system táwọn sọ yẹn wọ́n máa revive ẹ̀ wọ́n máa develop jurisprudence wọ́n dẹ̀ máa enforce ẹ̀ bọ́n ṣe ń fi isba police bọ́n ṣe fi enforce sharia law ní north bẹ́ẹ̀ ló ṣe yẹ kí àwa máa fi àmọ̀tẹ́kùn enforce Yorùbá customary law nílẹ̀ Yorùbá èyí tó máa mú Fúlàní lórí ilẹ̀ òrìṣà lórí ilẹ̀ Yorùbá tó máa lọ handle lówó fún àwọn Nigerian police no ó yẹ kó lọ sí sharia customary court ilẹ̀ Yorùbá kí wọ́n dẹ̀ jail wọn ní customary jail ilẹ̀ Yorùbá ní the same way tẹ́ bá lọ mọtí ní Kano wọn ní hand yín over sí Nigerian police isba ló máa mú yín lọ sí court sharia court wọ́n dẹ̀ máa sentence níbẹ̀ wọ́n dẹ̀ máa jù yín sí sharia jail wọn níbẹ̀ ní bó ṣe yẹ kó rí ilẹ̀ Yorùbá nìyẹn so àmọ̀tẹ́kùn kò yẹ kó wà lọ́ndà state government under àwọn traditionalists àwọn ọba ló yẹ ká mọ̀tẹ́kùn ló yẹ lẹ́ máa fi enforce traditional law or customary law ilẹ̀ Yorùbá so we call upon Ọọ̀ni ipe kí wọ́n establish organization ìṣẹ̀ṣe community kọ́ dẹ̀ má lọ bá wọn participate ní táwọn Tinubu lọ gbé jáde ní sìn tó ń pè ní òrìṣà congress congress wọ́n fẹ́ dilute program yẹn ni o because tó máa ní national òrìṣà congress àwọn ọmọ Yíbò náà lóríṣà tiwọn o àwọn northern tribes kan wà táwọn náà lóríṣà tiwọn o tó bá yá tó ń bí Ọọ̀ni bá lọ join kan wọ́n dà pé wọ́n invite bàbá Wọlé Ṣóyínká náà síbẹ̀ kán má lọ fọ́ fún legova o ìyẹn wọ́n fẹ́ fi dilute program tá à ń sọ yìí ni o so tó bá ti lọ establish ẹ̀ tó Ọọ̀ni bá wọn dá sí tí bàbá Wọlé Ṣóyínká bá wọn dá sí tí àwọn ọmọ Yíbò náà bá wọn dá sí tó bá yà àwọn Fúlàní tó máa take over ni o for national Nigeria nìyẹn wà fún anything Nigeria àwọn Fúlàní máa take over because àwọn leaders wa wọn ò ní balls láti lò go against àwọn people I don't know why ṣe get ẹlẹ́kàwé ẹ̀ka Cambridge but fiwé yín fi uplift àwọn èèyàn yín àti civilization yín. torí pé wọn lágbára ni torí pé àwọn ṣe bọ́ìbọ́ì lẹ́nu. kí ló tún fi hàn lágbára ju knowledge ẹ̀yin ní ilẹ̀ Yorùbá ní gbogbo àwọn mídíà wà gbogbo mídíà tó strong jù ní Nàìjíríà ilẹ̀ Yorùbá ló wà Lagos Stock Exchange Nigerian capital market ilẹ̀ Yorùbá ló wà Yorùbá ní 3 coastlines wọ́n nìkan ní Lagos wọ́n nìkan ní Ògùn wọ́n nìkan ní Ondo èyí tó wà lóńdó the longest a ní resources aláwọn èèyàn á ní gbogbo ẹ lo nǹkan tẹ́ ẹ ní láti uplift àwọn èèyàn yín àti ilẹ̀ yín ẹ̀sìn tẹ́ ń gbé kiri ẹ̀sìn yìí kò àwọn tó fún ilé ẹ̀sìn gan kò benefit wọ́n ń sáfẹ́sìn yẹn gan sìn ni ẹ̀sìn ò benefit anybody nílé ayé tẹ́pẹ́ yẹn lẹ create ẹ̀sìn yẹn sìn tẹ́ fi ń gbá àwọn èèyàn míì bí àwọn àràbò bó ṣe ń lo Islam láti gbá àwọn èèyàn lọ nílé ayé pé kí wọ́n á ṣe hajj nílẹ̀ wọn kí wọ́n á ṣe gbá kí wọ́n á ṣe àwọn ẹ̀yin lẹ lẹ̀sìn ẹ̀yin lẹ introduce ẹ̀ to the world bẹ̀yìn kọ́ lẹ lẹ̀sìn ẹ̀yin kàn ń gbẹ̀wù dání ni ẹ̀ ń fi ẹ̀sìn sọra yín dẹrú ẹ̀ fi ń erase gbogbo culture tí ẹ̀ fi ń erase àwọn ancestors yín gbogbo history yín gbogbo ẹ̀ lẹ́ fi ń erase ẹ̀ fi ń sọra yín dẹdun arinlẹ̀ so ẹ̀ ń fi ẹ̀sìn sọra yín dẹrú ẹ̀sìn yẹn dẹ̀ nìyí kí ló mú wá sílẹ̀ yín death devastation and destruction kí àwọn Fúlàní kan tó máa jí yín gbé kí wọ́n tó dún yín lọ́rùn ọ̀kan tó gba ransom wọ́n máa kọ́ kírun wọ́n máa ṣe Allahu Akbar àwọn terrorists ni o wọ́n kọ́ máa kírun bí tó wọ́n àwọn kidnap àwọn victims tí wọ́n kidnap wọ́n wà ń bẹ̀ wọ́n tún máa kírun ṣé tí ẹ̀sìn tó bá jẹ́ ẹ̀sìn tó ń tó ẹ pé ẹ̀sìn ọmọlúwàbí ni kò ní fún wọn ní that moral kíní compass pé kò yẹ káwọn máa jíyàn gbé kò yẹ káwọn máa pààyàn wọn á ní Islam religion of peace ni kò ṣe pé àwọn tó kàn lọ ń practice ẹ̀ ló ń practice why tó yẹ pé religion tí àwọn èèyàn ń practice majority àwọn tó ń practice ẹ̀ hàn náà wèrè ni wọ́n why tí religion yẹn tó yẹ pé religion yẹn tàwọn teachings tó wà nú ẹ̀ ó jẹ́ teachings tó make sense why kò fún wọn ní the right moral compass láti máa ṣe nǹkan rere ní ayé tó yẹ pé ibi nìkan ló máa ń ṣe that means teachings tó wà ní religion yẹn ó ń enable ìwà tí àwọn ajínigbé yìí tí wọ́n ń wù tí wọ́n dẹ̀ ajínipa tí wọ́n ń wù nìyẹn so gutter religion ni ẹ kò ní any value nílẹ̀ Yorùbá so bó ṣe rí nìyẹn yà wá. ẹ ṣé gan ni bàbá mi Ifadare ó dàbí wípé a máa padà sí orí TikTok nsìn a máa mú àwọn tó kù èmi ní YouTube nǹkan kan bẹ́ẹ̀ yẹn a máa mú wọn wálé a máa wá fèsì TikTok bóyá a fẹ́ gbéyàn wá sókè bóyá nǹkan kan a fẹ́ ṣe debate but last one torí ẹ ti mẹ́nu bà mo dẹ̀ ti ní níwájú mi ń bí báyìí mo wá fẹ́ jẹ́ ká play ẹ̀ wípé irú eléyìí irú àǹfààní wo
kẹ́ lè bá wa pass message yẹn náà fún bàbá wa Ọọ̀ni gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú wípé nínú ọ̀rọ̀ Orísun wa yìí ẹ jẹ́ kí n sáré máa play fún àwọn tó wà lórí TikTok náà ẹ jẹ́ kí n play fẹ́yìn tẹ́ wà lórí YouTube náà. Ẹ kú dédé wòyí. Fọ́nrán tí mo kọ́kọ́ fi sí orí ayélujára ní àná àwọn kan sọ pé kí n ṣe ní èdè Yorùbá pọ́nbélé. Ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí fún gbogbo odù mẹ́rìndínlógún. A ṣe ní mẹ́fà mẹ́fà mẹ́fà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú èjì ogbè. Tí gbogbo ojú ọ̀pẹ̀lẹ̀ bá ṣí sókè báyìí, òun ni ogbè. Ìgbà tí ó ṣí ní apá ọ̀tún tó sì ṣí ní apá àlàáfíà bákan náà, ó di ogbè méjì, èyí tí a pè ní èjì ogbè. Tí ọ̀pẹ̀lẹ̀ bá yó tán tó dakùn délẹ̀, báyìí òun ni ọ̀yẹ̀kú méjì, ó ní ọ̀yẹ̀kú. Nígbà tí apá méjèèjì, ẹsẹ̀ méjèèjì bá dakùn délẹ̀ báyìí, òun ni ọ̀yẹ̀kú méjì. Nígbà tí méjì tààrín báyìí bá tò ní báyìí, tí tòkè dakùn délẹ̀ tí méjì àárín ṣí sókè, tí tìsàlẹ̀ dakùn délẹ̀, òun ni à ń pè ní ìwòrì. Tó bá ṣe rí bẹ́ẹ̀ náà ní apá kejì, òun ni à ń pè ní ìwòrì méjì. Ìdàkejì ẹ̀wẹ̀, nígbà tí eléyìí bá ṣíjú, táwọn eléyìí dakùn délẹ̀, tí eléyìí ṣíjú, eléyìí ni òdí. Tí apá kejì ẹ̀ náà bá tẹ̀lé, tí wọ́n jọ jẹ́ bákan náà, òun ni à ń pè ní òdí méjì. Ìkarùn-ún, odù karùn-ún ẹ̀wẹ̀, tí òkè méjèèjì bá ṣíjú, tí ìsàlẹ̀ méjèèjì dakùn délẹ̀, èyí ni à ń pè ní ìrosùn. Tí apá kejì ẹ̀ náà bá ti ṣíjú báyìí, tí ó dakùn délẹ̀, tí wọ́n jọ kọ́mọ lùbọ́, òun ni à ń pè ní ìrosùn méjì. Ọ̀wọ́nrín méjì ẹ̀wẹ̀, ìyẹn dakùn délẹ̀ lókè, tìsàlẹ̀ wá ṣíjú, èyí ni à ń pè ní ọ̀wọ́nrín. Ṣùgbọ́n tí ìkejì ẹ̀ náà bákan náà tó bá ti ṣe bí òun náà ṣe ṣe, òun ni à ń pè ní ọ̀wọ́nrín méjì. A ṣe ní ìpele mẹ́ta tí a fi ṣe gbogbo mẹ́rìndínlógún pé. Ẹ ṣeun. Lọ́wọ́ ìyá wa Ìyá Onífà yìí, mo bá pàdé ni. Gẹ́gẹ́ bá ṣe jẹ́ ìran Kóòtù Òjìrè, bàbá wa Ifadare, kí lẹ lè sọ lórí, torí pé tán bá kó ọmọ Kóòtù Òjìrè sílẹ̀, àwa ọmọ Yorùbá tàtà, tán bá kó 10 sílẹ̀, 1000 nínú wa, bóyá 1% ló máa mọ nǹkan tí ẹni yìí ń sọ. A mọ̀ wípé ó bà ní kò bàjẹ́, wọ́n gba nǹkan lọ́wọ́ wa, bọ̀ ṣán ti wá rí gbà tán ni àwọn àtúnṣe wo àti àǹfààní wo lẹ rò wípé ó wà ńbẹ̀? Torí fún àwọn tó ń gbọ́ ní ìgbà àkọ́kọ́, àwọn tó jẹ́ pé kàyéfì ló máa jẹ́ fún wọn, especially pójórí platform Dr. Zabby, mo tún ti yórúkọ mi padà ń sẹ́wọ̀n, very dark lady ni mò ń jẹ́, ọ̀gá ńlá, very dark lady, òun ló wà lórí platform mi ní orí YouTube ń sìn. Ìwọ tó bá ti mọ̀ mí lórí YouTube, lọ type very dark lady, ọ̀gá ńlá, lọ type síbẹ̀, Zabby wà nínú ẹ̀, very dark lady Zabby. Now kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn kan tó jẹ́ pé wọ́n ti mọ̀ mí nígbà kan tí mò ń borí, tí mò ń bojú, tí mo fi ń ṣe, tó bá jẹ́ pé wọ́n kàn já wọnú kíní sí, wọ́n tún rí mi pé èwo ni irú lady tí wàá ń sọ, báwo ló ṣe ta ló mú lọ sí ilé èṣù báyìí, nǹkan tó máa sọ nìyẹn. Kan tó wá máa rí oríṣiríṣi tó ń gbé wá. Àwọn ẹlòmíì gan nígbàgbọ́ gan wípé tí n bá tiẹ̀ wá sọ wípé mi ò ṣẹ̀sìn kan mọ́, ṣó yẹ kí n lè bọ́ síta báyìí pẹ̀lú ojú táwọn èèyàn fi wò mí níta, ṣó yẹ kí n lè bọ́ síta máa bá wọn máa sọrú nǹkan báyìí? Bí ìgbà tó jẹ́ wípé ẹlòmíì gan máa wò gan bí ìgbà tó jẹ́ pé mi tiẹ̀ mọ nǹkan tí mò ń sọ, ẹlòmíì gan wò gangan bí ìgbà tó jẹ́ pọ̀tá mi gan ṣèkì gan ní pàápàá. Gbọ̀n nǹkan tó bá wọn lẹ́nu ló lè fẹnu sọ.
mo kí àwọn tó ń ṣe lábẹ́lẹ̀, mo dẹ̀ kí àwa ta lè tí Elédùmarè lè jẹ́ ká gbé àwa tí Elédùmarè tó lè jẹ́ ká gbé ojú jáde, torí nǹkan tó mú wa ta fi gbójú jáde fún nǹkan ìran oníran, nǹkan tó wá ná wa láti lè gbójú jáde fún ìran titi wa náà láti fi ọwọ́ ẹ̀ sọ̀yà, kó jẹ́ èèyàn méjì péré ló kù tá a máa gbọ́, àì máa kéde ẹ̀ lọ ni. Náà bàbá mi, kí lẹ rí sí nǹkan yìí? Torí mo fẹ́ kẹ́ pass message yẹn fún bàbá wa Ọọ̀ni náà wípé irú nǹkan yìí ó yẹ kán ti introduce ẹ̀ díẹ̀díẹ̀ nínú ó yẹ ká ní subject láti primary school ni, bò torí wípé wọ́n ti paint ẹ̀ fún wa wípé nǹkan tí ò dá ní o, nǹkan tí ò ṣe kinní kan ni o. Bàbá mi Ifadare, ẹ jẹ́ kí n hand over, ẹ jẹ́ kí n gbélé yín lọ́wọ́. Ẹ ṣé. Ok, ẹ ṣé fún ìbéèrè yẹn. Ṣe rí the first thing táwọn èèyàn wa tó yẹ kọ́kọ́ mọ̀ ni pé kí ni Ifá tá à ń sọ yìí. Ṣé get Ifá ó ní gbogbo ìmọ̀ ilẹ̀ Yorùbá from the beginning of time. Ó ní gbogbo ìmọ̀ ilẹ̀ Yorùbá inú Ifá ló. Ẹni tó bá fẹ́ gbọ́ Yorùbá yanranyanran tó bá mọ Ifá ó máa gbọ́ Yorùbá dáadáa. Ẹni tó bá fẹ́ mọ̀ pa Yorùbá prose, Yorùbá poetry, rhymes, gbogbo nǹkan báyẹn ó máa rí gbogbo ẹ̀ nínú Ifá. Computation ó wà nínú Ifá. Nǹkan subject matter ìwé tèmi nìyẹn ni pé àwọn computation tí àwọn babaláwo máa ń ṣe nínú Ifá tí àwọn kan máa ń ṣe intuitively but ó wà nínú ẹ̀. Math ó wà nínú Ifá. Binary ó wà nínú Ifá. Ṣé get? So Ifá gbogbo ìmọ̀ ilẹ̀ Yorùbá from the beginning of time. In fact, ìgbà tí bàbá wa Ọ̀rúnmìlà dé, àwọn ló codify in a divination form, which is that àwọn ló create a system tó yẹ pé wọ́n create bẹ̀ ṣe bí èèyàn ṣe máa organize information yẹn. So bọ́n dẹ̀ ṣe organize ẹ̀ ni pé wọ́n fún ní structure. Wọ́n ní okay o, giant database ní Ifá of Yorùbá knowledge, right? But tí èèyàn bá fẹ́ retrieve knowledge yẹn, tí èèyàn bá fẹ́ mú knowledge mo ní báwo ni èèyàn ṣe máa retrieve ẹ̀, báwo ni èèyàn ṣe máa access àti retrieve ẹ̀, ètò ìrìnà fi create the divination system. So it's a giant database tó ní 256 hierarchical tables. Nínú 256 yẹn 16 òun ni wọ́n ń pè ní major odù and 240 òun ni minor, ìyẹn làwọn máa ń pè ní àpólà odù. Àwọn major odù yẹn àwọn ni ojú odù, so tó fi jẹ́ 256. So that hierarchical structure àti database yẹn bàbá Ọ̀rúnmìlà ló bá wa gbé sílẹ̀. Divination system yẹn àwọn èèyàn wọ́n máa ń confuse ẹ̀ fún Ifá gangan fúnra rẹ̀. Components Ifá on a divination system. Ṣé get? Which is that èèyàn lè fi ṣe traditional forecasting pé o fẹ́ check nǹkan information, because Ifá divination system information gathering system ni. That's why pé ẹni tó bá fẹ́ go into information system, ọmọ ìkéré tó yẹ pé ó ṣe kéré tó yẹ pé in the future ó fẹ́ go into computation or information system ó yẹ kó ti kọ́ ní Ifá ní kékeré. Ilẹ̀ Yorùbá nìkan lèmi ti rí tó yẹ pé àwọn èèyàn máa ń sá fún ìmọ̀. Ṣé get? Kò sọ pé èèyàn ní kó lọ tẹfá or ṣẹ́fá or kó di babaláwo láti mọ Ifá. Ìmọ̀ ni. Ṣé get? Ìmọ̀ tó yẹ kéèyàn lè kọ́, tí yẹ kéèyàn send ọmọ lọ kọ́, kò yẹ pé kọ́mọ lọ máa bọ Ifá or anything. À ń sọ pé ìmọ̀ kò kàn tẹ lọ kọ́, kò mọ̀ nípa bí computation, kò mọ̀ hierarchy ẹ̀, kò mọ̀ bó ṣe ń lé ìbò, kò mọ̀ bí gbogbo àwọn binary system tó wà ńbẹ̀, quantum system tó wà ńbẹ̀, gbogbo yẹn ló yẹ kó ọmọ kékeré mọ̀. Ṣé get? So nǹkan tó fà fi ń sọ nìyẹn pé tó máa establish organization. Kò ń ṣe gbọ́ wa, ẹ má bínú pé mo fẹ́ sá, wọ́n ti gba ìyẹn lọ fi rán ọmọ lọ sí Bible study ọ̀kan rán ọmọ lọ sílé kéwú. Ṣé ọmọ àáfà wo ló fẹ́ rán ọmọ ẹ̀ lọ mọ́ ìmọ̀ kíní lẹ̀ ń pè ẹ mà sọ wípé fẹ́ rán lọ sí àjì kó lọ kọ́ kéwú ní àjì, ẹ mà lẹ fẹ́ rán lọ sí èmi mo sponsor àbúrò mi kan bóyá bíi 12-14 years ago. Ghana ló ti lọ fún Bible study fún good 2 years. Ó kúrò ní school, ó yẹ kó wọ uni nígbà yẹn. Ó wá ń sọ pé kóun lọ tóun bá padà dé òun máa padà kẹ́ lè mọ ibi 2 years ó wà nínú camp. Wọ́n ní camp tó ń lọ ńbẹ̀ tó máa fi lọ train to be a pastor.
Continue. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So gbogbo ìmọ̀lẹ̀ Yorùbá inú Ifá ló wà. Ìmọ̀ládé ń sọ yìí, àsọ ń pa deity, àsọ ń pa anything tó wà spooky, àsọ ń pa demon, ìmọ̀ là ń sọ, knowledge là ń sọ. Ṣé get? Ẹ máa rí àwọn òyìnbó tó yẹ kí wọ́n believe nínú Christianity. Tó dẹ̀ máa sọ pé Christian scholar làwọn, wọn dẹ̀ believe ní Jesus. Why? Because Western civilization, Judeo-Christian civilization ni. The Bible, classical literature ni fún àwọn Europeans. So àwọn máa ń study ẹ̀ fún àwọn ìmọ̀ tó wà nínú ibẹ̀. Ṣé mọ̀, literature ni, ó ní style tó fi kọ́, ó ní prose, ó ní poetry, ṣé get, ó ní so many, ó ní rhymes, irú àwọn book of Psalms gbogbo ẹ̀. So ìmọ̀ yẹn làwọn lọ ń kọ́ pé káwọn, because ẹni tó bá ń, ọmọ ìkéré tó bá ń ka Bible ní ìlú tiwọn tó òyìnbó tó jẹ́ pé ó máa jẹ́ kọ́ ọmọ yẹn wà literate, ó máa mọ̀ bọ́n ṣe ń lo èdè. The same way ni ọmọ ìkéré ilẹ̀ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá tó wá kọ́ Ifá, ó máa mọ̀ bọ́n ṣe ń lo èdè Yorùbá. So knowledge là ń sọ yìí, kò ṣe pé anything àtẹ̀tí sọ ń pa àwọn òrìṣà àwọn ọ̀tọ̀ làwọn yẹn, ìṣègùn ọ̀tọ̀ nìyẹn. Ifá, totality gbogbo ìmọ̀lẹ̀ Yorùbá inú Ifá ló wà. So ó máa behoove wa ká kọ́ lámọ̀, ká dẹ̀ mọ̀. Ẹ tó bá fẹ́ attach spirituality mọ́ ó lè ṣe, kò subjection sí yẹn. But you can just study. Àwọn Americans wà ń bí tó jẹ́ pé wọ́n dé Nàìjíríà rí, wọ́n dẹ̀ ní baba olúwo fún ọmọ wọn tó máa ń kọ́ wọn ní Ifá. Yes, tó máa ń kọ́ wọn ní lórí through Zoom, tó máa ń kọ́ wọn ní Ifá. Ṣé wọ́n fẹ́ ṣẹ́fà fún wọn ní àbúfẹ́ tẹ́? No, àwọn kan ń kọ́ Ifá nítorí knowledge wà ń bẹ̀. Ìmọ̀ tó wà nínú Ifá ni. Ṣé get? Ó lóríṣiríṣi nǹkan nínú. So ètò rẹ̀ làwọn fi ń call upon irú bàbá wa Ọ̀ọ̀ni, because again spirituality is also politics, is also economics. Báwo ló ṣe máa wà tó yẹ pé gbogbo àwọn tó máa ń wá fún ọdún Ọ̀ṣun Òṣogbo, òkè Ìgẹ̀tì, òkè Igbá, òkè Àwo yẹn, gbogbo wọn àti ìgbà náà máa wọn sílẹ̀, a create database fún wọn. Nínú organization Ìṣẹ̀ṣe Congress yẹn, a ní database, central database fún gbogbo wọn. Tó bá kù 6 months tó máa fi wá sí next ní 2026 nísìn, 6 months prior to ọdún 2026 ló yẹ ká ti máa send wọn ní email. Ibi tẹ́ máa dé sí ní àwọn tourist vehicles máa gbé yín ní àwọn heritage sites ẹ máa visit ní. Ṣé get? Ní gbogbo àwọn kinní yẹn, àwọn ọmọ school tí wọ́n ń ṣe internship ló máa ṣiṣẹ́ níbi hotel yẹn, ló máa attend sáwọn tourists. So ìyẹn tún máa create economy fáwọn while they still in school tí wọ́n ṣe yẹn part time. Ṣé get? But organization ló máa control gbogbo yẹn from the beginning to the end. Irú airport wọ́n máa fly sí, àwọn ló máa gbé wọn, transportation, gbogbo àwọn logistics yẹn, organization ló ti máa control ẹ̀. Nínú Nàìjíríà gan fúnra rẹ̀, àwọn politics tó wà nínú Nàìjíríà bá ṣe ń sọ, báwo la ṣe lè introduce Ifá corpus sí curriculum wọn nínú Nàìjíríà, organization yẹn ló máa lobby government, because powerful organization ni. Okay, ẹ gbé sínú curriculum, ọmọ Yorùbá ṣáà ni wá, kò ṣe why tẹ́ nǹkan mọ ní story Muhammad, tẹ́ nǹkan ní story Abraham àti Musa or Moses, tẹ́ ẹ̀kọ́ wọn ní àwọn Ọ̀rúnmìlà, ẹ̀kọ́ wọn ní ìyàwó Ọ̀ṣun, àwọn èèyàn tó yẹ pé wọ́n wà native to us, wọ́n wà indigenous to ẹ̀kọ́ àwọn ọmọ. Ẹ̀dẹ̀ tó fẹ́ compete ní ayé ta wà, lè compete because àwọn ọmọ yín wọ́n understand fundamentals yín tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ yín, wọ́n understand. Gbogbo èèyàn tó progress, gbogbo àwọn the collective culture tó progress nílé ayé, wọ́n gbé civilization àti nation wọn lórí ìṣẹ̀ṣe wọn ni. Be it the Japanese, the Chinese, the Germans, gbogbo wọn orí ìṣẹ̀ṣe wọn ni wọ́n gbé civilization wọn lé lórí. Ṣé get? So ara àwọn kan tó yẹ kí organization yẹn máa ṣe ni àwọn ló máa set tone fún àwọn nǹkan tí ilẹ̀ Yorùbá máa follow, because ilẹ̀ Yorùbá ilẹ̀ ìṣẹ̀ṣe ni, kò sí wọn bá sọ 1 million times wípé àwọn Muslim kan wà, ẹgbẹ́ wà ní ẹ̀dẹ̀ date wà, lè date ìṣẹ̀ṣe mọ̀gbà tí ìṣẹ̀ṣe wá sílẹ̀ Yorùbá, nítorí pé ìṣẹ̀ṣe is indigenous autochthonous to Yorùbá land. But a ní date tẹ́yìn gbé gbogbo nǹkan tẹ́ gbé wá yìí, a ní date, a lè fún yín ní date gbogbo, a ní date tẹ́ gbé wá.
so ẹ wàá lè gbé nǹkan wá kẹ wá máa impose nǹkan tẹ gbé wálé wa lórí it's impossible kò tẹ ilé ayé yìí ó ti lajú jù yẹn bèbí ti ṣẹ́jú ṣẹ́gẹ̀ so bóyá gbà kan tẹ ti jẹ lọ bọ̀ nísìnyí kò sí yẹn mọ́ àwọn ọmọ aládé wọ́n ti ń padà sílé wọ́n ti mọ̀ pé kí àwọn tó lè jẹ́ èèyàn nílé ayé àwọn náà gbọ́dọ̀ gbé ìṣẹ̀ṣe wọn ga ni so organisation yẹn ló máa ṣe àwọn bulk of that job àwa náà individual náà ń ṣe táwọn ń ṣe ẹ̀yin náà ń ṣe tiyín ẹ̀yin tó bá lè kọ̀wé nípa ifá kó kọ̀wé irú woman tẹ plane sí ṣe mọ̀ pé tiẹ̀ ló ń ṣe yẹn náà educate àwọn èèyàn you know based on little knowledge tó ní bó ṣe máa rí nìyẹn but gbogbo the totality gbogbo yẹn under organisation yẹn ló yẹ kó wà àwọn ló yẹ kó máa set tone fún gbogbo activities tó bá jẹ́ nǹkan tó jẹ́ ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá àwọn ló yẹ kó máa set tone fún wa wípé ok a máa ní rìtínà lọ́ọ̀yà ni tó yẹ pé tí ó wá fẹ́ lọ attack ọmọ oníṣẹ̀ṣe kan àti máa ní lọ́ọ̀yà on ground a máa ní press team tó máa promote ìṣẹ̀ṣe aggressively bí wọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn bíyàn ṣe máa wà on top nìyẹn bóyá ẹ lè jókòó kẹ́kọ̀ọ́ máa lọ ṣe tourism pé wọ́n wá wọ Ọ̀ṣun Òṣogbo tó bá ti parí ẹ tún máa dúró di next year no form of organisation bó ṣe ń ṣe ilé ayé kọ́ nìyẹn ẹ gbọ́dọ̀ tá spirituality yín pẹ̀lú politics yín pẹ̀lú economics yín kí ẹ tó lè survive ní ayé so bó ṣe rí nìyẹn yà. ẹ ṣé gan ni bàbá mi Ifadare láti òwúrọ̀ mi ò fẹ́ ṣe àṣejù nítorí ọjọ́ mi torí tá a bá pè yín lẹ́kọ̀ọ́ kẹ́kẹ́ dá wa lónìí. Kò sí ìyọnu iṣẹ́ nǹkan tó máa ṣe ni pé mo lè join yín lórí TikTok. ok lórí TikTok ok ẹ ó wà ẹ lọ join wa lórí TikTok. káwọn èèyàn bá ní ìbéèrè lórí TikTok dẹ̀ máa lè. yà kò sí problem ẹ bá wa kí àwọn èèyàn wa lórí ayélujára bòmí kẹyẹ wá tó wá sọ ìwé tí ó wà lórí Amazon yẹn sódà á lè yọ̀ǹda yín ẹ bá wa kí wọn ẹ̀yin tẹ́ wà lórí TikTok ká lè concentrate sórí TikTok now bàbá mi ẹ gbé máìkì ẹ bá wa súnmọ́ máìkì ẹ bá wa introduce ara yín lẹ́ẹ̀kan sí kẹ́ ṣe wúre fún wa kẹ́ wá sọ ibi tí ìwé yín yẹn wà lórí Amazon àti àwọn àǹfààní tó máa jẹ lórí ìwé yẹn ẹ ṣé gan ni. orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ifadare èmi ni mo dẹ̀ kọ ìwé tó ń pè ní The Mechanics of Ifa Divination System nínú ìwé yẹn ara àwọn nǹkan tí a ti ń sọ látàrọ náà ló wà ń bẹ̀ pàápàá relationship tó wà níbi bí àwọn babaláwo wa bá ṣe máa ń compute tó máa ń dá ifá àti bí classic computer náà ṣe máa ń compute nǹkan kan náà ni then àwọn tó fẹ́ gbé ìkọ́jáde ní sí tí wọ́n pè ní quantum computer nínú ìwé yẹn a sọ relationship tó wà ní bí wọ́n ṣe ń lo ọ̀pẹ̀lẹ̀ láti compute pẹ̀lú quantum computer yẹn then a tún wá sọ àwọn structure ifá àti àwọn technological information tó wà nínú ifá bíi binary ni o exponentiation ni o and also báwo la ṣe lè lo ifá divination system fún àwọn nǹkan ní ìgbàlódé àwọn olóyìnbó ń pè nǹkan ní cryptography ìpè báwo la ṣe lè encrypt data so nínú ìwé yẹn mo sọ bí a ṣe lè lo ifá láti lè encrypt data nítorí 256 nífá so nítorí dimension tó níyẹn a lè fi those 256 8-bit code yẹn a lè fi máa encrypt data so irú àwọn information yẹn lè máa rí nínú ìwé yẹn so yáwa mo kí mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n tún ní tó láti gbọ́ gbogbo nǹkan tí mo sọ lẹ́nìí wọ́n ní ajá atẹ́rẹ́ forísọ̀pọ̀ ànàkalẹ̀ ní tọmọbọ ìdìnàkan kí ìdìnàkan kì í di ọmọ orí wọsẹ̀ kó má délé fẹ́fẹ́ ìdìnà fẹ́fẹ́ ọmọ eku ń relé ọmọ eku fẹ́fẹ́ ìdìnà fẹ́fẹ́ ọmọ ẹja ń relé ọmọ ẹja fẹ́fẹ́ ìdìnà fẹ́fẹ́ ọmọ ẹyẹ ń relé ọmọ ẹyẹ fẹ́fẹ́ ìdìnà fẹ́fẹ́ ọmọ ẹran ń relé ọmọ ẹran fẹ́fẹ́ ìdìnà fẹ́fẹ́ àwa náà àwa ń lọ sílé wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí ìdìnà kan kí ìdìnà kan kó má dì wá lọ́nà o ìdìnà kan kí ìdìnà kan kó má dì wá lọ́nà o Olódùmarè bá a ṣe ń lọ bá a ṣe ń bọ̀ Olódùmarè máa pa ọ̀nà wa mọ́ wọn ní so bí ó ṣe rí nìyẹn ìdìnà kan kò ní dì wá lọ́nà bá a ṣe ń lọ bá a ṣe ń bọ̀ Olódùmarè àtàwọn olùmọ̀lẹ̀ wọn máa pa ọ̀nà wa mọ́ so bó ṣe rí nìyẹn yà wá. ẹ ṣé gan ni bàbá mi ẹ jẹ́ ká fi yín sílẹ̀ a lọ pàdé yín lórí ẹ bá wa lórí TikTok ká wà ń bẹ̀ ẹ lọ join wa lórí TikTok ká lè continue ń bẹ̀ ẹ ṣé gan ni ó tiẹ̀ ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín
kí ni fa sọ ní orí ẹ̀ bọ̀ ẹ jẹ́ ká lọ pàdé yẹn lórí TikTok ẹ lè lọ́gà túnbẹ̀ ẹ ṣe gan ni mo kí yín àbọ̀ ìsà. Now mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa lórí ayélujára níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé. Èmi náà ni ọmọ yín olórúkọ púpọ̀ Very Dark Lady Zabby ọ̀gá ńlá ayé ọpẹ́ yọ lọ́dọ̀ gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa darapọ̀ láti òwúrọ̀. Gẹ́gẹ́ bí mo máa ń sọ pé kí wá ti dàjọ kú àwẹ̀ wá ti di àjọgbà. Ọmọ kóòtù òjìrì òun là ń báwí, òun ló lè bẹ̀rẹ̀ sí ní máa ronú, òun ló lè mọ̀ pé nǹkan tá à ń sọ ìkùn ṣe pé bóyá ń ṣe la jáde láti àtàkẹ́ sí kankan bí òun ṣe wípé ká jíra wa nínú oorun tá à ń sùn. Bẹ́ẹ̀ ni ká bẹ̀rẹ̀ sí ní máa lọ́gun síta. Ó yẹ kí àwọn kọmitì kan wà tó jẹ́ pé wọ́n máa bá wa máa gbígbésẹ̀ lórí pé bọ́n ṣe ń pèrun, ó ń pa àwọn èèyàn, ó ń rán àwọn èèyàn sí ọ̀run àrèmábọ̀. Bọ́n ṣe ń ṣe ní chọ́ọ̀chì ní agboolé ságbólé, ó yẹ kí àwọn ìgbìmọ̀ kan wà ká máa gbóhùn sókè lórí gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ, àwọn pípù yìí ń gbọ́ bí bá ṣe ń pariwo sí ó dàbí lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà tá à ń sọ yìí. Ẹ máa rí torí pé ó ń gbọ́. Bọ̀ báwo ló ṣe ń gbọ́? Bàbá ṣe ń lọgun ẹ̀ táwọn èèyàn ń ṣí ẹ̀ tó ń pàṣẹ, wọ́n máa ń gbọ́, máa rí wípé báwo ló ṣe ń lọ, báwo ló ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Àìmọye àwọn nǹkan tá a ti pariwo bẹ́ẹ̀ yẹn tá a dẹ̀ rí èsì ẹ̀ wípé ó so èso rere. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní ti wá o, àní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni máa máa rí, èmi náà lẹ máa bá. Ó dàbí pé a máa kọjá lọ sí orí TikTok yìí sì. Mo kí gbogbo wa ní orí ayélujára níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí. Mo wà lórí TikTok tí mò ń jẹ́ Queen Ọmọbàtálá, Queen Ọbàtálá one as in odo ẹni tàbí àwọn ṣe ń pè O for Orange, N for November, E for Egg, Ọmọbàtálá one lórí TikTok. Mo tiẹ̀ ti ń fẹ́ change ẹ̀ ní mọ́ǹtì yìí náà, ó máa di máa jórúkọ kan náà, ó máa di very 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 ẹ mọ̀ pé ọmọ dúdú ni mí, Very Dark Lady Ọmọbàtálá or Queen Ọbàtálá, ìkànnì gbogbo olórúkọ púpọ̀. Náà bíbá ni máa mú ètò ti orí ayélujára lórí YouTube, Instagram ni máa mú wá sókè sí lọ́jọ́ tèmi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá tún fẹ́ gbọ́ ohùn lẹ́nu àwọn bàbá wa Ifadare, ẹ jẹ́ ká lọ pàdé ní orí TikTok. Yeah. Ire o, ire gbangba, ire o, ire kàbìtì. Ẹ má gbàgbé láti máa fi comment tí yín sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti follow wa, láti subscribe, láti fi tarí ẹ̀ sí àwọn olólùfẹ́ wa. Ẹ ṣé gan ni. God bless you. One love, bye for now. Ire o, ire gbangba, ire o, ire gèdègbà. Bye. Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby ọ̀gá ńlá TV tó fohùn balẹ̀ sí ètò ilé wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby ọ̀gá ńlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Very Dark Lady ọ̀gá ńlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.